Ladies and gentlemen, step right up for another amazing banger by Lex Blaze and Daddy Paul. Touchdown to Heathrow, DP and me, bro. About to hit the club and turn the shoot to a freak show. Look through the peephole, everybody geeks, yo. Need to get girl with an extremely deep. See 6 midgets that be fighting, juggling. Maybe it's just me, cause my mind is struggling. Babes, boyfriend is acting like a clown. You know what's going down every time that we are down. Take a look. I'm a back lie. I'm a back lie. In on the Amara. In on your Giriosa. I'm a back lie. Ọkọ gbọ̀ngbọ̀n òkìtì gbọ̀ngbọ̀n erin lákàtàbù kọjá ẹran ń gọ́ọ̀dè níbikíbi ọmọ mẹ́kùn láàyè aníkìláyà obìnrin àtàbà síbi òpó kan bí sí àǹjọ̀nú èèyàn tí ó ṣe é kọlù ìkún ńlá ní tí ń pa kúnjẹ ọmọ mẹ́kùn láàyè. Ọmọ mẹ́kùn láàyè, iná ni ọmọ rárá. Àjèrè gbóná tẹ̀títẹ̀tí, ọmọ mẹ́kùn láàyè. Òkè tí rí mọ́mì obìnrin, ẹ̀gún ọ̀gàn jògbó bí oró. Yàgbóyà jù jìnnìjìnnì, iná gorí ilé ó fẹ̀jú. Òrùlé tí ń bàjá mọ́lẹ̀ o, aṣòro kò aṣòro dúkọ sí. Aṣòro fìjà lọ ní ajá tó lóun fẹ́ dùbú ẹkùn ìyẹn ń fi kú ṣeré ni. ọmọ mẹ́kùn láàyè ọmọ mẹ́kùn láàyè iná ni ọmọ rárá. mọ̀nàmọ́ná ṣojú ọ̀run yẹ̀rìyẹ̀rì ọmọ mẹ́kùn láàyè kókó bí ọ̀tá lábẹ́lábẹ́ òfin mọ́nà kànnàkàn ọmọ nù. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń ṣeré oko láàlò láàlò òjò ńlá tún tẹ̀dí ògiri mẹ̀yẹ̀ àti dúró gungi àní àti bẹ̀rẹ̀ gungi ọ̀pọ̀lọ́ níṣojú ejò ní ó ṣe. ọmọ mẹ́kùn láàyè ọmọ mẹ́kùn láàyè. Iná ni ọmọ rárá. Ìdájọ́ mi rèé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ẹ̀yin olóyè mi. Mo dájọ́ wípé kó lọ bẹ́ orí Àkànní fògùn nítorí yóò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí a fi kàn. Ṣé mo wèrè? Kábíyèsí o. Ìyálóde. Kábíyèsí ọba àlàyé ń dá. Ṣé bí ìlú ṣe rí yìí ṣó dùn mọ́ ẹnu ni? Gbogbo rògbòdìyàn tó wà ní ìlú yìí ó tójú sú mi. Kí ni nǹkan tí wọ́n rí sọ sí? Ẹdìyẹ làágùn inú ara rẹ̀ kò jẹ́ ká mọ̀. Ọba náà ń gbìyànjú ṣùgbọ́n mọ̀ pé Elédùmarè á bá wa ṣe. Kábíyèsí, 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 kábíyèsí. Kí ló dé? Kábíyèsí, mo wọ̀lú, kábíyèsí. Kábíyèsí, àwọn mẹ́tàlá ń todò bọ̀, méjì sì fò sọ́lẹ̀, wọ́n sì kú, kábíyèsí. Farabalẹ̀. Máa lọ àárín nǹkan sọ. Kábíyèsí kò má lọ àwa nǹkan ṣe sí. Àìtí ìkọ̀fàlẹ̀ Ifá ti ń ṣe. Kábíyèsí fẹ́ ń ṣe. Kí ni la fẹ́ ṣe báyìí? Kí ló wọ̀lú ìgangan? Ó máa dà. Ìyálóde.
kó bá dá wa. Ó máa dá ká tó lajú ká tó di ẹlòmíà tún wọlé. Kábíyèsí ẹni yìí bá. Ẹlòmíràn kò ní wọlé. Ajá ń sábà. Lóyún mẹ́ta méjì fò sọlẹ́ ó dẹ̀ kú. A máa wá òṣìṣẹ́ a kò ní dúró náà wa. Kábíyèsí ń ṣe a kò ní dúró. A kò ní dúró a kò ní dúró. Àwa òṣìṣẹ́. Kúrúkúrú. Elédùà àgbà wa. Àṣàánú wa nílùú yìí. Kúrúkúrú ò máa ń ṣe ohun tó dáa. Àkànní. Ọkọ mi. Elédùmarè kò máa ní jẹ́ arógo kúrúkúrú nínú ìlú wa yìí o. Ìyá àgbà kí ni máa ń fa kúrúkúrú? Ọ̀rọ̀ ńlá ló béèrè yẹn o. Ìbínú Elédùmarè ni. Tẹ́lẹ́dùmarè bá ti ń bínú báyìí, kúrúkúrú yóò wá gbójú ọjọ́ kan. Àwọn àgbàlagbà mọ̀ pé Elédùmarè ń bínú lọ́wọ́. Ìlú tí kúrúkúrú bá ti wọ̀ báyìí, ìlú bẹ́ẹ̀ ó ń dahoro pátápátá ni. Kúrúkúrú. Mẹ́kúnláyé obìnrin àwọn akúlóye ìrọ̀jẹ́ àjọ̀ní ìrọ̀jẹ́ lójúkọ tí gbogbo ìrọ̀bá bá ilé sẹ̀rọ̀ ní yàrá tí mẹ́kúnláyé àwọn ọba ní àwọn ọ̀rọ̀. Ẹ káre mọ́dé yìí. Ẹ̀mí ẹyẹ ńlá tí ń dagọ́rú. Akọ ẹyẹ olókìkí òru. Ẹyẹ bàgẹ̀bàgẹ̀ tí mú mú ẹrù láàjì. Ìyẹ́lẹ̀ máa wò ẹ̀lẹ́yẹ rí. Ògúnyá. Ọmọ Mẹ́kúnláyé, ọmọ Mẹ́kúnláyé, iná ni ọmọ rárá. Ọmọ Mẹ́kúnláyé, ọmọ Mẹ́kúnláyé, iná ni ọmọ rárá. Iná ń jó ògiri òsá, ọmọ Mẹ́kúnláyé. Ọkọ gbọ̀ngbọ̀n, òkìtì gbọ̀ngbọ̀n, erin lákàtàbù kọjá ẹran ń gọ́dẹ̀ kíbikíbi. Ọmọ Mẹ́kúnláyé, Aníkíláyà obìnrin, Àtàbàtì bí òpó kọ̀m̀pìtì, àǹjọ̀nú èèyàn tí ó ṣe é kọlù, ikú ńlá ni tí ń pa kúnjẹ. Ọmọ Mẹ́kúnláyé, ọmọ Mẹ́kúnláyé, iná ni ọmọ rárá. Ajẹrẹ gbóná tẹ̀títẹ̀tí, ọmọ Mẹ́kúnláyé, òkè tí mọ́mí obìnrin, ẹ̀gbọ́n ẹ ti gbé soso ní dẹ́lẹ́ká yín soso ẹ ti tètè láàbá èrè mọ́lẹ̀. iná gorí ilé ó fẹjú, òrùlé Níbo lẹ wà? aṣòro kò aṣòro dúpọ̀ sí, aṣòro fìjà lọ. Ẹ̀yin ẹ dọ̀rọ̀ lẹ̀ níwájú èmi alápọ̀ tàbí ológun alágbàlá jẹ́yàjẹ́ àmọ́ akó ẹjọ́ èmi fàwọn òbí rẹ̀ èmi ọ̀tọ́rọ̀ agbọ̀dẹ́rù wèrè iná ńlá ni mí tí ń jó koríko lẹ́kọ̀ọ́ ibi àtàpàkọ̀ tí ń ṣe bá lè mọ̀ kásẹ̀ gbogbo ara ń tápẹ̀ mi ní sagogo dẹ́ ẹni mọ̀ mi ò kú mi. gbé gbogbo ẹrù rẹ sọ̀rọ̀ níwájú àwọn ta ló kúrò fún tó ń tọbi òṣòro wo bí wojú mi wò dáadáa. èdè ló ráyè mọ. ìjì ò mọ̀ pé kó o mọ ìgbà tó bá wà mọ ìgbà kó o mọ ìgbà ìgbàlákúgbàgbà níbi tí àwọn àgbàgbà mẹ́ta ti ń gbé jáde. wájú táwọn ti pọ̀fọ̀ wọ́n jẹ́ oyè àpẹtẹ ìbálẹ̀ gbọ́n agbọ́n bẹ́ẹ̀ nù mí tòun toró ìrìn alápàǹdẹ̀dẹ̀ ló kọ́ lé tiẹ̀ ságbére méjì ayé òun ọ̀run
ajíwọ̀dù ọ̀sìn mi nìkan ò sì gbọ́dọ̀ wé tiẹ̀ láàjì lélẹ́gẹ́dẹ́ mi bá tan náà rí kóká gbogbo ọ̀nà sì takùn gbà ọjà lọ. níwájú àwọn òwe mi káyọ̀ sọ́wọ́ kúlógún èmi òjò táyà rí ẹ̀ ilẹ̀ ọ̀gá yẹn wà lápò bẹ́ẹ̀ ni. dáadáa fún ọ. ó dààmú mi ọ ní jẹ tó dà. ọmọ àgbẹ̀ ò ní jẹran tó dáa lọ́bẹ̀. Ìdájì. Káyín sọ̀rọ̀. Ha. Kúrúgbàdé! Èmi olórí ayé aláṣọ ọ̀rọ̀ ń bá wà lọ́jọ́ ìdìgbò mẹ́kùn. Àṣà ni mí wọn ọ̀dọ́ kúrúgbà. Kúrúgbà ni ọ̀jẹ̀ ya bàfẹ́. Ìwọ nílé onídẹ̀rẹ́. Ìbàrìbà ilé àwòdì. Ìbàdàn ilé àti òrò gbogbo ayé ló ní gúnugún ẹ̀yọ burúkú tí bá wọn forí rúgbà ẹbọ kiri. Ẹ̀yin pa àwọn ẹ̀ṣọ́ mi méjì. Wọ́n pa ẹ̀ẹ́dẹ́gbẹ̀tàlá. Wọ́n pa ọ̀kàndínlógún. Wọ́n gbàyàn sọ́pọ̀. Tó fi dórí ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ òní ni wọ́n pa ọ́. ọmọ mẹ́kùn láyé ọmọ mẹ́kùn láyé iná ni ọmọ rárá. ọmọ mẹ́kùn láyé ọmọ mẹ́kùn láyé iná ni ọmọ rárá. Ikú ni ọ̀pá yín. Ògùn ọ̀balẹ̀ ilẹ̀ ni ó Bẹ́ẹ̀ ni òkè pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ajá ògbọ́dọ̀ mọ́ mi rọ́. Lè bá ọjà jù lọ. Kó sí ara rẹ̀ sílẹ̀ ni. Ó ṣe wò ó tà sí. Ẹ̀yin tààtù. Ó dáa. Àdéhùn lórí adé. Ìgbín ò lọ́rùn èjìgbà àlẹ̀kẹ̀. Adébóyí ló ṣe èyí àdánwò lọ́rẹ̀ bá ọlọ́mọ sórí igi. Ọ̀rọ̀ mi dàfòmọ́. Àfòmọ́ ò dégò. Igi ní bàtán. Igi tó wà fi tàfòmọ́ ṣe ilẹ̀. Àfòmọ́ ni ò pa. Ilẹ̀. Àfòmọ́ ni ò pa. Ilẹ̀. Ilẹ̀. Ọmọ wọn ni mo Ilẹ̀. Bẹ́ẹ̀ lára yìí. Lọ́dọ̀ tàbí. Fún ọ̀pá tó fẹ́ sí òfò dànù. Èmi ọ̀bẹ nìkan jà fọwọ́ gbogbo lé lójú èmi òkò jà tẹnu bọ́jú warawara. Wọ́n lé mi lórí ọ̀pá àkàsà. Wọ́n lé mi lórí ọ̀pá. Táwọn ti yà bí kí wọ́n pè ọ́. Ọkùnrin ló ń ké sí. Ní ìwọ. Ọmọ láyà o. Mọ láyà. Ó pa àwọn ẹ̀ṣọ́ mi. Bẹ́ẹ̀ni. Kékeré làtà kéré tí fi sọ̀kọ̀ ojú. Mo fẹ́ pa ogun ẹ̀ṣọ́ rẹ̀ tó kí n wá fàbọ̀ níwọ̀ lórí. Ó wá dá báwọn. Bárìgì ṣẹ́gi bá ṣẹ́gi. Orí ara rẹ̀ ni ó fi wò. N ò tiẹ̀ wá lè gbé ba omi. O ti wá jẹun láyé báyìí o. Ó di dandan kó lọ rè sanwó lájú lé ọ̀run. Ìdá ahun nípa ahun. Ó yá gbẹ̀mí ara rẹ̀. Gbẹ̀mí ara rẹ̀. Kí n gbẹ̀mí ara mi. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Gbẹ̀mí ara rẹ̀. Down. Ẹ̀fọn ọmọ alágbogbo jẹ́ èdè ọmú ìbò òjì. Gbẹ̀mí ara rẹ̀. Kí n para mi. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Abẹ́ẹ̀rí nǹkan. Ẹ ráwọn ọmọ pè lẹ́ṣọ̀. Ká kó ara pa ó tó daporo. Ó di dandan kó délé. Erukalẹ̀ ó yẹ ń dé. Ó ń yà gbèdé ilé yá. Kí ló dé tó jẹ́ pé ìwọ̀n abẹ́rù belenja ilẹ̀ kó bọ̀ látòrọ̀. Lóògùn ọ̀fẹ́ o kúrú kí ló fà tá a bá ti gbẹrù yóò ní ká filẹ̀. Ẹgbẹ̀rù lọ́mọ lẹ́bí ẹ̀ ni abẹ́ ẹgbẹ̀rù lọ́ràn rẹ̀. Lóògùn ọ̀fẹ́ kúrú kí ni tá bá ti pàdé wọn báyìí ká gbẹrù lọ́wọ́ wọn tó bá ti bú ẹkún yóò ní á fi wọn lẹ̀. Yóò ní kẹ́ ẹ fi hàn lẹ̀ bí ẹ bá ti bú ẹkún. ń gbọ́ sọ́wọ́ ọ̀ràn rẹ ni ẹ ti ń gbẹrù ní àbí ẹ ń gbà lọ àbúrò bàbá rẹ. Lóògùn ọ̀fẹ́ o èmi rò pé ojú ní rójú ṣàánú ojú.
ẹ rí kó ríro ojú ní rojú ṣàánú ìyẹn ó tẹrù tẹ gbà lọ́ọ̀ràn rẹ̀ àbí tẹ gbà lọ́ọ̀ràn pín lápẹ̀kún ẹ̀ bàbá rẹ̀ tó o sì mọ̀ mí ojú ní rojú ṣàánú ó ti dáa etí inú báyìí lè jò ló gbangba ní mọ́mẹ́rán kólókó ẹrù tí bẹ́lẹ̀ yìí ẹ̀yin méjèèjì ní kẹ́ lọ rẹ̀ pín lóògùn fún ìwọ lọ́ọ̀rẹ́ ewo tí mò ń jó bẹ̀rùn kọ́ ọ máa jó kó jóná kó jó gbúrúgbúrú kéérú. mo gbé kúdẹ̀ ẹ̀ẹ́dẹ́gbọ́ agúdẹ́ tẹ́bọ́lá mo gbé kòkó ẹ̀ẹ́dẹ́gbọ́ ọ̀sẹ̀ tó fẹ́ dì mọ́lẹ̀ ìwọ ṣùgbọ́n báyìí ẹ̀yọ́ mọ̀ yìí. ẹ lọ rí sọ òkú ẹ̀dá sátán ọyẹ ẹgbẹ́ ẹ lọ rí òkú ẹ̀ sátán. kábíyèsí o ọmọ mẹ́kùn láyé kẹ́ẹ̀gbó ṣẹ́tọ́ ọmọ mẹ́kùn láyé kábíyèsí ojú òní tì àwọn alálẹ̀ yóò ní fi yín sílẹ̀. àṣẹ. aṣọ yìí yóò kú ní fàyà. àṣẹ o. àwọn alálẹ̀ yìí wọ́n jẹ́ kó ju yín ṣe. àṣẹ. kábíyèsí ẹ ó pẹ́ lórí àpèrè bàbá. àṣẹ. kábíyèsí inú mi dùn ayọ̀ mi kún. olóyè òsì gbọ́ pé inú rẹ̀ dùn èmi ni ó wá wò inú mi dùn ẹ wò àfi ká fi mọ bẹ́ẹ̀. ìyálóde ngbà àwọn gbé kinní ọ̀dọ́dọ̀ mi èmi ti ẹ̀rù pé ti gbogbo àwọn olóyè ni wọ́n bá lémi nìkan mo lémi nìkan àràdúró àlùbọ́sà yìí kinní ọ̀tọ̀ kábíyèsí ìgbà ilé ọ̀wá ní fọ́ o àwọn olé ò ní fàya àwọn àjòyí náà níyàn kù ẹ pè fún wa. ọ̀tún bàbá ó sì bá sọ kábíyèsí ìyálóde ẹ wo tí ó bà wá nú jẹ́ nílùú yìí Ọlọ́run elédùn ọ̀nì fi kàn wá. ẹ gbọ́ inú wọn ó dùn kálẹ̀ nígbà tí wọ́n bá ti gbé ìsàkọlẹ̀ wá sí ìwà yìí ṣé èmi nìkan mò ń jẹ́ jàjà ni. rárá o gbogbo wa lọ jájà yìí ń lé dákun sínú ilé kí n wá pé ti kábíyèsí nìkan ni ìdí nù tí mo ní ó yá ẹ kó lọ fún wọn olóyè náà ẹ o inú wa wà dùn kálẹ̀ ẹ gbọ́ ọ̀tún kábíyèsí o bó wà ní tìbí ìdí ẹran mi ìgbà mo débẹ̀ àwọn tí ẹran mi lára wọ́n gbé mi débẹ̀ ìgbà tó gbé mi débẹ̀ àyà mi já ẹ̀rù bá mi oko kòkó àtọkọ mi bí ẹ ṣàwórì wọ́n á pé olùlọwọ yìí ó ti pọ̀ jù ṣé oko kòkó yìí náà àtọkọ mi ṣé ti ọlọ́jàjà ti ọ̀jàjà wa ẹni wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ mọ̀ yìí á jẹ́ pé ẹni ńlá kì í ṣe ọba ńlá lọba wa nǹkan ńlá nǹkan ìmọ̀ òun náà ló tọ́ sí wọn. bàbá ó lọ́ mọ́ bọ́ọ̀rẹ́. ẹ̀yin olóyè kòkó ní bàjẹ́ fún ṣé ẹ wá rí èmi ní oko kòkó oko obì lọ́tún sọ̀rọ̀ rẹ̀ ìlú ọ̀jájá wọn fún ẹ wá sí nǹkan kan ẹ lọ mú oko obì kẹ ẹ là á méjì kẹ ẹ mú ti kòkó kẹ ẹ là á méjì ẹ wo ẹ̀yin olóyè kẹ ẹ kó dajì ẹ bọ. mo rò pé mi ni kí n wó dajì ẹ kú mi ní kábíyèsí. olóyè ò sí ṣé ẹ ti gbọ́ kábíyèsí ọkùnrin sí méjì. kábíyèsí ọmọ mẹ́kùn láyé. ìyá wa kékeré lẹ́yìn mọ̀ pé ìṣàkóso sọ tí a fa adìẹ tó bá tẹ̀lé abo adìẹ sósòsó. ọgbọ́n ló ń dá ọgbọ́n ló ń dá. n tẹ́ wá ń sọ wá yé mi o irú ọgbọ́n wo wá nù. ìyàwó ayéke ṣẹrẹ ọmọkùnrin o gbogbo kúrúkẹrẹ kúrúkẹrẹ rẹ ọgbọ́n àti gàbálẹ ló ń dá. yóò dà bọ̀ yóò dà bọ̀. ọmọ yìí tẹ̀ rẹ́rìn kéékèèké. ìyá mi. Adùnní. ó ìyá mi. kí ló ń ṣe láàrin àwọn ọmọ yìí gbogbo bá ṣe jọ ń dọ̀wẹ́ kẹ́ mò ń gbọ́ nínú ìyẹ̀wù tí mo ti ń múra wọn kí ló ń ṣe láàrin wọn.
nígbà tí ìrèbì kankan ni mo ṣe ní kí n máa bá wọn fọ̀rọ̀ jómi tóró ọ̀rọ̀. lọ wàá mojú ẹni tó yẹ kó ọmọ bá wìrì gbé láwọn wọ̀nyí. ọkọ mi tí wọn mọ̀ ọ́ wọn lánàá ọmọ bá ìjagun bí ẹrú làwọn wọ̀nyí kò tọ́ sí ọkọ ọmọ bá wọn wíwúrò wòtò kó ọmọ bá wọn dọ̀wẹ́kẹ̀ irọ́ wọ́n fàyè ààrẹ fínlẹ̀ ọmọ ọba ìjagun bí ẹrú rẹ̀ ọgbọ́n mo fẹ́ bẹ́ẹ̀ o mo fẹ́ kó wọn bá wọn jókòó wíìrì gbé mọ̀ mo fẹ́ bẹ́ẹ̀ sọgbọ́n. ẹ̀yìn òde pé tí mo wí fún ọ pé wọn ò rè òde ọlọ́mọ olú ìdílé ìlú ẹ̀ ẹ̀yà wọlé lọ. ẹ mọ̀ pé o pẹ́ wọlé lọ lójú mi ní à wọlé lọ ẹ̀yìn ọ̀ràn ni. ìwọ fi iṣẹ́ tó yẹ kó o ṣe lẹ̀ ẹ̀ ń dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú ọmọ mi ìyá ń jẹ yín ẹnu yín wọ̀ ní ọbẹ̀ lásà ń ranù dédé ajá ni ó jẹnu yín ọ̀hún aláìní rò ní gbogbo. mo máa ṣiṣẹ́ yín lọ. mo ṣe ìyá wa mo ṣe. erin làkàtàbù kọjá ẹran ń gọ́ọ̀dẹ̀ níbikíbi ọmọ mẹ́kùn láàyè aníkìláyà obìnrin àtàbà tí bí òpó kan bí àǹtọ́jú èèyàn tó ṣe é wọ́n. nínú ìwé lóko gbódògbò lọ́jọ́ ìlú. Àyìnlá ẹ ǹlẹ́ o. àwa ni ẹrù ẹ sí o. ọ̀rẹ́ ṣé o rí i pé Àyìnlá dá lọ́mọkùnrin. kódà ọmọkùnrin sunwọ̀n ọlọ́gbọ́n onímọ̀ ó sì lóye ètò wá ń fi hàn nìkan ó tún wá níwà tútù bí àdàbà. o rí i pé gbogbo ohun téèyàn ń wá lára ọkùnrin pátá níbẹ̀ lára Àyìnlá. elédùà ní ìbálòpọ̀ láyé mi ọkọ bí Àyìnlá ni mo fẹ́. kí ló wí o kò yá mọ́ ìwé nǹkan kan nù. tó wọ́n ń sáré lọ ní ọ̀sẹ̀ àdúró. ọmọ mẹ́kùn láàyè iná ni ọmọ. bẹ́ẹ̀ ṣe ń bá wa jẹ́ kiri àwa gbọ́ngbọ́ bẹ́ẹ̀ ṣe ń bá wa jẹ́ kiri lọ́wọ́ ènìyàn ń sọ fún wa sẹ́. àwa kì í jólódì wọn àgùntàn olólòdì lọ́jà ewúrẹ́ olólòdì lóde àwa la mú gbòòrò dùn. káwọn tó ń bínú máa bínú a ti mọ̀ pé bẹ́ẹ̀ ni màá ní ìrìnrán tó bí wọn. kálá ojú ọ̀rọ̀ sìgá ẹ máa tẹ́ mi fadélé ò ní lè jẹun. àdìsá ń mọ owó yìí kò dáa àná kì í dá fọlọ́tì. Adigun ṣé o rí Àyìnlá yìí ó bójú mi jẹ́ gidi gan ni o ó bàjẹ́ gan o ṣé o rí bó ṣe wà yìí mo á fẹ́ kó bá ń bójú ẹ̀jẹ̀ kó bá ń fi ìyà jẹ́ kó ń lò dáadáa gan gidi gan. tó bàbá mi lọ kò ní dáa fún ẹ bá ń bá wí. dọ́dọ́dọ́dọ́ jókòó jẹ́ ìṣàlàyé kó yé dáadáa má lọ bí kankan Àyìnlá ènì dáa fún ẹ. kò ní dáa fún bàbá tó bí ẹ. ọmọ kí mo wọ ẹdẹ ọmọ kí mo wọ ẹdẹ èyí ló máa tẹ ọmọ kí mo wọ ẹdẹ ọmọ kò ní dáa fún mi ọmọ kí mo wọ ẹdẹ yé Àyìnlá Àyìnlá yé Àyìnlá bàbá mi ni o Àyìnlá. aníkìláyà obìnrin àtàbà tí bí òpó kan bí sí àǹdọ̀nú èèyàn tí ó ṣe é kọlù ikú ńlá ni tí ń pa kúnjẹ. ọmọ mẹ́kùn láàyè ọmọ mẹ́kùn láàyè iná ni ọmọ rárá. àjẹrẹ gbóná tẹ́títẹ́tí ọmọ mẹ́kùn láàyè òkè tí rí mami obìnrin ẹ̀gún ọ̀gàn. Àdùnní ọmọ amẹ́kùn ló yẹ. ó bàbá. wọn kò béèrè Àyìnlá ọmọ mi. bẹ́ẹ̀ni. ṣé ò sí. rárá o kò sí nǹkan kan ọkàn mi kàn ṣàfẹ́rí rẹ̀ ni mo ṣe ní ìwá wá. kì í ṣe pé ó yáwó lọ́wọ́ rẹ kò san. rárá o bàbá. kì í sì ṣe pé ó ṣe ìyá wa amẹ́kùn ló yẹ. rárá. kò ṣàfojúdi kankan sí ọ. bẹ́ẹ̀ni bàbá. kí wàá ní ohun tó pa yín pọ̀. ọ̀rẹ́ mi lásán lójú. ọ̀rẹ́ ni. bẹ́ẹ̀ni bàbá. ẹ á ní padà wá gbọ́ mọ́. ó dà Àyìnlá ò sí nílé báyìí ó bá sì ti dé ní jíṣẹ́ rẹ fún. ó dá ẹ̀sìn. báńkì yà wá. ó dá ẹ̀sìn bàbá. ẹ̀sìn. ṣé ó dà náà.
sí kọ́kọ́ máa yá mi já. bàbá bèjì ẹ dẹ̀ mú ná ẹ dẹ̀ fi sórí òrùlé sùn ṣé ẹ̀yin kò mọ ìkó lọ́dọ̀ yín nìsín. mo mọ̀. ẹ mọ̀ n kò gbọ́dọ̀ parọ́ fún yín o má jẹ́ kẹ́ ẹ mọ̀ tán má gbé yín débẹ̀ tán ni o ṣé rí ọmọ yìí ń lọ yẹn òun àtọmọ yín Àyìnlá mò ń fura sí wọn láti bí ọjọ́ 4 ǹjẹ́ ìmọ̀ Adéwálé ọmọọba òun ni wọ́n fẹ́ràn àwọn o àwọn méjèèjì ń fẹ́ràn àwọn ìmọ̀ mọ̀ tójú mi rí dáadáa báyìí ṣé ẹ kò fẹ́ fojúsùn kún ọmọ yín. àbọ̀ fojúsùn kún ọmọ ti jẹ́ ọmọọba ní fẹ́ kí ni tàyìnlá ń bẹ̀ èwo ni kú kíákíá. ebi ṣàkíyèsí wọn ẹ̀yin bàbá Àyìnlá yóò dì ẹ kìlọ̀ fún òun fi kú ṣeré òun fi kú ṣeré mo jẹ́ ká ẹ mọ̀ ni òun fi kú ṣeré. Elédùà fi kú ṣeré. ó ti yẹ kọ́rọ̀ mi yí ọ o ò sàsọ léke bí ọmọ ọlọ́rọ̀ méjì bá sì fẹ́ra wọn ìyẹn ni pé ọlá yí wọnú ọlá mo nífẹ̀ẹ́ rẹ ó sì ti yẹ kó o jẹ́ mi níhò láti yẹ ẹjọ́ yìí. Sákìú. o ṣeun ọba ń kí ọ. nítorí yín fín. ọ̀gá rẹ̀. àmọ́ ọ̀rọ̀ tẹ́ gbé wáyé ẹja ni kì í ṣàkàn ó ti bọ̀. bí ibo. ó ti nọkọ àfẹ́ náà. bẹ́ẹ̀ ni. dákun àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́mọdé bá ròyìn aṣọ àkàrà nù oyin rèé Adéwálé rèé ọkùnrin tí obìnrin fi ń ṣàdúrà pé kó rí dákun jẹ́ mi níhò ìwọ náà rẹwà lọ́mọbìnrin ó ṣe é fi hàn láwùjọ ó ṣe é mú lọ sóde afẹ́. bí mo ṣe wà kí n bá sọ̀rọ̀ jù àwọn èèyàn máa ń rò pé mo ti ń tàṣírí ọmọọba síta ni o ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wo yẹn èyí lè fi mí ṣeré. ọmọọba. ọba ń kí ẹ. ọmọọba ilé ìfẹ́ o ilé ìfẹ́ Àyìnlá ọkọ mi lẹ̀. dákun mo nífẹ̀ẹ́ rẹ ni o tí ì bá ṣe pé ìfẹ́ rẹ jẹ mí lógún pẹ̀lú ipò bàbá mi àti ipò mi nínú ìlú yìí ní káwọn ẹ̀ṣọ́ wá gbé ọ kán sì gbé ọ wá sínú ìyẹ̀wù mi. ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wo yẹn ọgbọ́n yìí wà lórí rẹ̀ ètò kankan ọgbọ́n èmi yìí ló ń lò èmi rẹ̀ mo fún lọ́pọlọ yóò ń lò. ó máa gọ o èmi ni pé bó bá fẹ́ lo ipò rẹ ó nìkan wá gbé mi wá fún ọ. n kò jẹ́ kó mọ̀ sórí kò bá mi jẹ́ kó yé Àmọ̀kẹ́ ibi bó bá lè fẹ́ èmi. bí ò bá ṣe pé ọlá kábíyèsí tí mo wò mọ́lá bá ní kí náà mú ọ. jẹ́ sọ fún ọ ní ayé rẹ tó bá tún dá lọ́nà tó bá mi sọ̀rọ̀ òsì ọ̀rọ̀ máa ní kílẹ̀ kó lanu kó gbé omi. kókò fẹ́ mi ayé ẹ̀ ti dà tọ́nu kò sọ pé ó ti gbọ́. nǹkan rẹ máa ń wò létí ẹ náà. Orí ọ̀rẹ́ mi wọ́n pẹran tó níwò ìgbésẹ̀ náà máa ń yọjú. bó bá yá yín ẹ wà bá mi. Sákìú. Sákìú. Sákìú ẹ jẹ́ àbákan. àbórí àbùrù irú ọ̀rọ̀ òfò ló ń bá mi sọ̀rọ̀ akànbọ̀ ẹja ni. Sákìú ẹ dúró. Adùnní. Ó yá Adùnní. Lóògùn ọ̀fẹ́ o. ọkọ mi ọtí ń lọ ibi tó lọ bẹ́ẹ̀ ọkọ mi ojúlọ lápò fi sọ ó ní gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú kò ní bá láàmú mọ́ pé kọ́ ọmọ ìdárìn láàrin ìlú. n ò fẹ́ kéèyàn ó fi ọ̀pá lẹ́kùn ogun àǹjí ní gbé à ń tàjẹ̀ èèyàn lẹ̀ n ò fẹ́ kéèyàn ó fi ọ̀dà lójú. ìyá mi ẹ̀yin náà mọ̀ pa lè lẹ́kọ̀ọ́ mi kò mọ́ tómi ikú lóṣù ọ̀dọ́ ọ̀rọ̀ lórí àmọ́ síbẹ̀síbẹ̀ bílíbì ọ̀bá ń sọ ni. kéèyàn náà sì mọ ṣọ́ra rẹ̀ kéèyàn má wàá sọra rẹ̀ di fọlọ́nṣọ́ tó fi okùn ọ̀gẹ̀dẹ̀ tó egọ̀ pẹ́. ọ̀dà ìyá mi. ọ̀wárì
láti sìn lọ bọ́ọ̀ bá jáde ẹ̀ṣọ́ gbọ́dọ̀ mọ tẹ̀lé ọ. ọ̀dà mi ti gbọ́ yẹn. ẹ̀yin ìwọ àti wọ́ ẹ̀yin méjèèjì láti sìn lọ ibikíbi tí Àdùnní bá ń rè ẹ rí i pé ẹ̀yin méjèèjì ń tẹ̀lé kẹ́ẹ̀sì mọ́ ọṣọ ni o kẹ́ẹ̀ràn ojú yín mẹ́rẹ̀ẹ̀rin kẹ́ẹ̀ràn mọ́lá nǹkan ò gbọ́dọ̀ sọmọ mi o nǹkan ò gbọ́dọ̀ sí ọmọ mi o bí nǹkan bá ẹ ṣe ẹ̀yin méjèèjì ikú ni o. ó yá ọ̀dà ìyá rẹ̀ má pẹ́ o má pẹ́. kíbi ọmọ mẹ́kùn láàyè àníkí láyà obìnrin àtàbà tí bí òpó kan bí sí àǹjọ̀nú èèyàn tí ó ṣe é kọlù ìkún ńlá ní kí ń pa kúnjẹ. ẹ̀gbọ́n àná wọn lọ́mọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ ẹni yìí sì ní láwùjọ ẹ̀ sì má sọra yín dẹni ẹ̀tẹ̀ àbí kí ló ní mo rí ọ̀rẹ́ mi wọn wọ́ mi ò tó má fi gàngàn fà àbùkù ló ń kẹ́yìn ẹ̀ o ẹ ṣe fọmọba lọ́rùn sílẹ̀ ẹ ṣe má bọmọba dùyàwó wọ́n tún wá ní ọmọ mẹ́kùnlá yẹn wá yín káàkiri. bẹ́ẹ̀ ni wọ́n ló mọ mẹ́kùnlá yẹn ó ń wá yín kiri ẹ sì má fọwọ́ ara yín fakú. ẹ wò ẹ ṣe bí n bá ní ọ̀rọ̀ yín ò yé mi irọ́ ni mo pa gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ bí ẹ̀nà tẹ̀ ń pa bí òwe gbogbo ẹ̀ ló yé mi pátá bó bá kémi nìkan wọn ò tèrò ra mi pa ẹ ṣe. ọmọ mẹ́kùn láyé ọkọ gbọ̀ngbọ̀n òkìtì gbọ̀ngbọ̀n. ṣe má fọwọ́ ra mi fakú ṣọmọ bá ní òpá mi ní àbíta ni àbí mẹ́kùn láyé ni ó pa mí. òótọ́ ọ̀rọ̀ ń bẹ ní ọ̀rọ̀ táwọn ọmọdé yìí sọ ọ̀rọ̀ ọmọdé ò ṣe kó dànù kò burú. iṣẹ́ òkú pé iṣẹ́ òkú pé ebi ń pa mi máa jẹ bẹ́ẹ̀ pẹ́ iṣẹ́ òkú pé bí o bá ti wà ní ayé tó bá ní wọn ṣiṣẹ́ ìgbà ló máa padà nù. ẹ lẹ́ o arẹwà ẹ lẹ́ o ẹ káàtì o ẹ má bínú ojú yìí kò rí ojú ìrí náà bó lè wá yìí o ẹ wà tó lọ́wọ́ pé kò lè di bàjẹ́ abẹ́ ẹ̀ kalẹ̀ ṣé bábìrin lélẹ́yìí dúró lè bá wọ́ọ̀dì èèyàn tó wọ́n náà dẹ̀dẹ̀ èèyàn ní gbọ́dọ̀ tó fi ti lámọ̀ o máa rí rẹ̀kẹ̀tẹ̀ báyìí ní tó ilẹ̀ máa mọ́lẹ̀ báyìí torí bó ṣe ń wò mí mo níyàwó lé òkun sí náà wo lu ènìyàn bá ń pò gbèrègbèrè jáde pẹ́sẹ̀ ìṣètò ìgbìlẹ̀ rẹ̀ ní pẹ́pẹ́yẹ ṣé wàá rí bó ṣe wà yìí ó wù mí pé àgbẹ̀ níṣẹ́ mi ṣùgbọ́n àgbàdo ni mo ń ṣe pé kí n fẹ́ sí ìgbà yìí máa lóhun dànù jáde àlọ́ lámúlámú lámọ̀bọ̀ òkè ìdágbére kó tó fìlú lẹ̀. ṣé orí bó ṣe wò mí ohun tí mo fẹ́ ní kíákíá báyìí torí àbàmúdàkọ̀ kì í dá tiẹ̀ kó bá mo ṣe bí mo ṣe kẹnu sí ẹ pé mo fẹ́ fẹ́ kó o jẹ ìgbàlójúmọ́ báyìí kí n gbé ẹ wọlé báyìí. ẹ ti dánú bí mi ó yẹ yá mi. ẹlẹ́dàbí o ikú o ikú mo gbàgbà gbà ikú o ẹlẹ́dàbí ibi tí mo wà. ó ikú o ó yọ pa ẹ́ kó wá fòkú rẹ̀ kó fi ránṣẹ́ sí ìyá àdìo ńlé. ó dòdì. wọ́n ọkùnrin aláìní kan ṣe. èmi kò lè rí rẹ̀ àbíṣe ìlẹ́gùn fìṣọ́ mo fi dánù. ṣé o gbọ́ gbà? mo gbọ́. o gbúrò o mọ́ o gbọ́ gbàgbàgbò. wọn wà tí ì pa ẹ wọn ì pa ẹ wọ́n ọkùnrin oníranù èmi lọmọbìnrin tí ò dáa. kí èèyàn rí mi báyìí látòkè délẹ̀ ó ní ìrìn wà. ta ló sọ bẹ́ẹ̀? ìwọ ni. ìgbà ìwọ ṣé mi tí mo padà bí báyìí ṣe ọjà gbòòrò mọ́ tí mo dùgbà. ọ̀tàjọ́ ń dùn mi ò dá. ta ló sọrú ẹ̀ ta ló sọrú ẹ̀ jáde? Àdìó ta ló sọrú ẹ̀ ta ló sọrú ẹ̀ jáde? ṣé ó ní àtọ́ dáhùn tá a dáwọ́ yìí bàbá bí wọn rí ọdún fẹsẹ̀ ìwà ìgbà yìí. ẹ̀ṣọ́ ó lẹ́nu kù. olórí dúró láti níbọ̀ wá pẹ́ tí fi ọlọ́sọ̀kù. ọmọ mẹ́kùn láàyè
Aníkíláyà obìnrin Àtàbàtìbí òpó kan bí sí àǹjọ̀nú èèyàn tí ó ṣe é kọlù. Ọmọ ọlá ọmọ àlẹ̀kùn ti gbàṣẹ gbó níbi òkú ọ̀kẹ́rẹ́ ọ̀pẹ. Ọmọ mẹ́kùn láàyè iná ni ọmọ rárá. Inú mi a sì máa dùn pé akọni ló bí yín. Ọ̀kàrẹ̀. Àmọ́ tó bá tó àsìkò láti ní adórí irú akọni bíi ti ń gùn ṣàjọwọ́. Èèyàn bíi tèmi ló wú ọkọ òbí sáde orí. Ifá òjò orí bẹ́ẹ̀. Yóò dáa fún ọ. Ifá òjò orí bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà òjò orí bẹ́ẹ̀. Bàbá ẹlẹ́sìn ọyàn parapẹ̀tù àgbọnnìrègún ọba àràfẹ̀ yóò jò orí bẹ́ẹ̀. Bọ́ bá tásìkò tó lọ́kọ olórí olórógun bíi tèmi ló fi sọkọ Ọ̀kàrẹ̀. Àmọ́ wo lóòrọ̀ yìí iyán ló wù mí jẹ o kò wá wá ìsapá sórí ẹ̀pẹ̀ rẹ̀rẹ̀ ẹ̀pẹ̀ Ọ̀kàrẹ̀. Ìwà dá ìpàdà tọkọ ní yọkọ lẹ́nu ọkọ ò ní ya wọn bẹjẹ lédè gbogbo ara gúdúgúdú fídírógún ìtọ́ sọ lónìí àrọ̀rọ̀ mọ́ olórógun lọkọ tó fẹ́. Kábíyèsí o ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí o bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí. Olóyè òsì ẹ̀rù tí ń bè mí o ẹ̀rù ń bà mí. Ìyálóde ó tó bẹ̀rù lóòótọ́ àtòkèrè báyìí ló lójú jíjẹ ní ti mẹ́kún sùn ọ̀rọ̀ gárátà ń sọ yìí ṣé ò ti máa dé bèbè ọ̀jájá báyìí. Wá ṣọ̀run ìyẹn kò tiẹ̀ lé. Kábíyèsí iṣẹ́ là jọra wa lójú èmi ọ̀tún ajagunra jígì òòṣà. Ààrẹ ọ̀gárá náà ò fẹ́ kú òun náà ń bẹ̀rù ẹ̀mí ara ẹ̀ ẹ jẹ́ wá nílùú wa ọ̀jájá yìí náà kò kéré nínú ayé o. Tíná bá ń jó lóko ó ń bọ̀wọ̀ foko rẹ̀ kínní igi ẹ̀wà ní dá lóko kó pálá lé ó ṣe wọ̀ láéláé ọ̀gárá ò lè wọnú ìlú wa ìwà ẹ fọkànbalẹ̀. Ọ̀tún. Bàbá mo fi ògùn lọ́kàyè mo fi búra fún yín ọkùnrin mẹ́ta ni. Ta ní pèrè ẹ̀ lọ́kùnrin mẹ́ta. Èmi Ọ̀tún ni. Gbogbo Ọ̀yà ní pèrè ẹ̀ lódù. Àbí. Bá sọ̀rọ̀ kábíyèsí. Kábíyèsí. Àtẹ̀kẹ́ni ń tẹ̀ wí àtẹ̀kejì tẹ̀ wí náà ló yé mi. Ẹ wò ó jẹ́ kémi ó sọ kankan fún yín o. Ẹ wò ó oko tẹ̀ ń sọ pátá ló yé mi. Ẹ wò ó ń bọ̀ báyìí àwọn ọmọ làá dẹ́ẹ̀dẹ́ o. Bẹ́ẹ̀ni. Àti ká dà wọ́n dé torí pé ọ̀rọ̀ ọmọkùnrin ìgárá ọlọ́sà táwọn yìí kò pẹ́ra rẹ̀ kékeré rárá o kò pẹ́ra rẹ̀ kékeré o. Ọ̀tún kí lẹ rò pé a lè ṣe sọ̀rọ̀ tó bẹ́lẹ̀ àbí. Ẹ wò kábíyèsí níta lè ṣe sí wà níta lè ṣe sí wà bí balógun bẹnu ìlú wa yìí ẹ ṣe já hàn ní sí. Ìyá lọ́jà balógun bíi ti bò à ń sọ̀rọ̀ ọ̀gárá ó ń pè balógun. Ẹ ṣeun Ọ̀tún kábíyèsí bàbá. bó o bá ṣe ń dìde ní tó ń gbọ́ mi bó o bá ṣe ń dìde ní ìyá nílé balógun fún mi ọgbọ́n bó o pé mo ní ó kó gbogbo ọmọ ogun rẹ̀ pátápátá ó gbégun mẹ́rẹ̀ẹ̀rin tó bá wọnú ìlú wa yìí ó kó àwọn ọmọ ogun rẹ̀ síbẹ̀ torí pé àtòkèrè báyìí ló lójú jíjẹ ní tí mẹ́kún sùn kábíyèsí o. Balógun o iṣẹ́ tán ní àwa jẹ́ fún ọ̀nà o mo sì mọ̀ pé ìwọ nìkan ló kójú òṣùwọ̀n. Àwọn alálẹ̀ ilẹ̀ yóò sì tì ọ́ lẹ́yìn ó ṣẹ́gun rẹ̀. Lóòótọ́ lógun ò dàbí iyán òtítọ́ ọ̀rọ̀ ní pé ogun ò dàbí pé ká sùn táyé ẹni lẹ́ẹ̀dẹ̀ ká máa họrùn àmọ́ iṣẹ́ ogun ni iṣẹ́ tí bàbá mi fi lé mi lọ́wọ́ tí bàbá mi bá bọ́ sójú ogun yìí máa ń jàjà ṣẹ́tẹ̀ nítorí àjàgbá yìí báyìí níta gbé àjàgbá yìí báyìí níta lùkò bí Ṣàngó bá ń tẹ́dọ̀ lókè ìtẹ́rù tọmọ ní sákìjokíjọ bá àrà bá sọ tí gbó ti jù mí tìtì àjàyè ni wọ́n jẹ léyìí arínájà ni mò ń jẹ́
èmi òkòkò mẹ́ kí ọ máa jí mú tábà oògùn èmi tí mo kọ́ lé òtútù tí mo kọ́ tàn ní èmi ọmọ ẹni gángan lé ọmọ ẹni gọ̀gọ́ òde ọmọ ẹni ajíbẹ́wà jí èmi lọ́mọ ẹni ajíbẹ́ ògùn sọ̀rọ̀ tí mo bá dùbúlẹ̀ máa nọgbà ẹni tí mo bá nà gbàlàjà máa pàgbà èèyàn èmi ò gbórí olórí kalẹ̀ lọ́sàn-án gangan kí ni mò ń forí olórí ṣe mò fi mutí ni mò fi láṣà ni èmi ajáde má tàn lé akọ ajá aborí bobo èmi ẹ wọ ẹ̀yin olóyè ẹ lọ rè sọ fún kábíyèsí ẹ sọ fún wọn pé kó mọ́kàn balẹ̀ nǹkan ò ní ṣe wọ́n nǹkan ò ní ṣèlú yìí wọ́n rọ̀wọ́ mi. ojú eré ni wọ́n ránṣẹ́ pọ̀ ṣeré ṣé ẹ mọ̀ pọ́jọ́ ogun ni wọ́n ránṣẹ́ pọ̀ lógun. arínájà balógun ó ò máa wọlé ó kó ṣú ọkọ̀ àjẹni náà kò sẹ́ni tó lè gbéná wojú wọn arínájà mo mọ̀ ọ́ ogun nìkan ló lè jẹ́ ò lè gbéná wojú àwọn eléyìí. gbẹ́ni lọ́hùn àìlọ́ba ká lójó èmi fún ara mi ó ti gbàgbé pé ọjọ́ eré ni wọ́n ránṣẹ́ pọ̀ ṣeré ni ọjọ́ ọjà ni wọ́n ránṣẹ́ pàṣábàárì ọjọ́ ogun ni wọ́n ránṣẹ́ pọ̀ ológun kó wá bá wọn fojú dígun mo lọ rí nájà ológun ni mí wọn ò kì í ṣológun wọ́n ní kí n kógun tí mo ní kí n wá fi kojú ogun mo tún lọ́lọ́gun ni mí wọn ò kì í ṣológun wọ́n ní tológun là fi kojú ogun tó bá fẹ́ fogun gbógun lọ́wọ́ ológun èyí tó fọ ogun ojú kógun jọ aya mi o baálé mi wọ́n jagun yìí wọ́n sì mú ìgárá báyìí wọ́n mú síkún báyìí tí wọ́n fà lé kábíyèsí lọ́wọ́. baálé mi àwọn eléyìí ó kó ṣú ọkọ̀ àjẹ́ ni wọ́n ogun ló mọ̀ ọjà fi wọ́n lẹ̀. àrìndín ni ẹgbẹ́ síkú ẹ̀rọ náà fún mi ẹ wá ya ológun ogun yìí wọ́n jà lájà ṣẹ̀ṣẹ̀ kó má dáa fún yín láyé. elédùn à ó má jẹ́ sọ fún ọ̀sán gangan baálé mi ó bọ̀ tẹ̀mí jẹ́ ọ́. ta lólúwẹ̀ rí wọ́n ní anífàlájẹ́ ńlọmọ fún girigiri ẹ̀ṣẹ̀ ọmọ sẹ́yìn láàní ìdíyẹ ìyẹ́mẹ̀fún ẹlẹ́yẹmẹ̀fún ẹlẹ́yẹ ta ní pẹ̀rí ajá wọ́n gbàgbé pé bàbá pẹ̀rí ajá jákọ́ bẹ́ẹ̀ bá pẹ̀rí àgbò àfiwọ́lúwọ́ gbàgbà èèwọ̀ àní mọ́lẹ̀ kámọ́ yan àmújulẹ̀ làmẹ́wé ẹgẹ́lẹ̀ àmújulẹ̀ làmúbòbú àwòdì gbígba ẹran bá fojú tó afẹ́fẹ́ wọn ó dìṣẹ́ kó gbọ̀nà. atakùbẹ́ kùbẹ́ ní ṣẹ̀ṣù ọ̀dàrà tí ń jagun tiẹ̀ tí ń jẹ́ ní ayé ìdí abábọ́dúró lórí ìwọ̀n gbọ́dọ̀ jagun ọba tìyá kì í mẹ́ni ọba ká nẹ́ni ọba igba rúmọlẹ̀ ojú kínní ẹ̀rìndínlógún rúmọlẹ̀ ojú kò sí ẹ̀yin agágá nìkan òkòkò nìkan àjà eriwojú wá wọ ṣọ́ọ̀bù táwọn ìwọ̀n yà wọ òru ọ̀ gẹ́rẹ́gẹ́rẹ́ ní mọ̀ fún ọlọ́yẹ níbi tí wọ́n ti ń fa abẹ́rẹ́ gún yàn níbi tí wọ́n ti ń fò wọ́n láǹtakùn mú ṣọ́ níbi tí fọ́nrán òwú kan ti ń gbẹ̀jànà kúrè mo pè yín ẹ wá jẹ́mi jọba pé egun ajẹ́ ìjọba pọ̀rọ̀ lọ́rọ̀ dáhùn ìtún ló ní ẹtúnmiṣe ìfà ló ní ẹfà mímọ́ra bọ́bìnrin bá fojú kèélà á fún láṣọ àfi kì í wọjà èwò ọkọ ló ní máa kọ yín lómi inú àfòmọ́ ló ní kí n máa fò yín láyà bọ́mọ aráyé bá ń gúnyán ìdágì ìyá sì máa dálẹ̀ ẹ̀lẹ́ bíṣọ̀ bá ń tẹ̀dọ̀ lókè dẹ́rù tọmọ ní sá kíjokíjo bá àrà bá sọ́ ti gbó ti jù ámì. balógun ìlú ọ̀jájá ìwọ ló ń perí mi ọ̀dà o ti ránṣẹ́ pé kíre ti dájẹ́jẹ́ sọ́run ẹ̀rù fúnra rẹ̀ ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ́ àní gbàwòrán gẹ́gẹ́ wọn mọ̀ fọwọ́ ẹ̀ lébi kan àṣàdínlọ́mẹ́kẹ́ sàkúta ńjọ bọ́ńbọ́ń bá wáyé ayé jọ́nà sẹ̀pẹ̀nà bò rọrùn àgbòbalẹ̀ tún yàgbá yìí gbì. sukugbadé ọmọ atọ́ ti gbàlẹ̀dé ìgbà yìí lé gúngún mi ti gbàlẹ̀dé tó bá wùn mí máa dún bí eégún ooo tó bá wùn mí máa fọhùn bí òrìṣà gbàlẹ̀ tó bá wùn mí máa ṣe bí ọbẹ̀ ní agbọ́n ọmọ òdùtá ìbínú dá máa dún ṣíò ayédákẹ́ ayé lọ́kọ́ ni kése lékèlékè wọn kì í ṣe yálẹ̀ olùmọ̀nà wọn kì í ṣe yọ òkùnkùn àgbọ̀ndì wẹ́rẹ́ ní sáwọ́ ìwẹ́rẹ́ dàgbò òjì kùtùkùtù fagbárí ẹkùn mú mi ní gbàngbọ́ kọ́ ò níṣojú ògìrì ṣàkọ́ ni wọ́n ṣe ń jẹ́ṣu àmọ́dún ẹnìkan kì í gbé bọ́ọ̀lù ilé kó wá jẹ mí ariwo gbàgbà ariwo àní fígúnugún bọ̀gún lé àní fọ́kàlàmàgbò bọ̀gún arẹ́jà ọ̀tọ̀kù ló ní wò ṣùṣù kí wọ́n fẹ́ rẹ kùrú bọ́ odilé ọ̀tá odilé olódì odilé abínú ẹni ariwo gbàgbà ariwo. ọ̀gára o owó ọbẹ̀ wa kọlù mi èèwọ̀ ó ṣèwọ̀ àgbá kí o fọ́gbọ́n ṣe bí ọmọ akin. bọ́kábáyọ̀ abọ́nàwá àjàtí ọlọ́mọ́nú ìdúró sàlóhùn ngbà. àgbá
akíjọmọ akílọ níbikíbi ó ṣe. Èèwọ̀ mo jí kọ́lọ́jọ́gbọ́n lò ní mo dáwọ́ inú igbó mo jí jògùn wọ̀rọ̀wọ̀ mo dáwọ́ ẹ̀ bánà màá wá mo dáwọ́ èjòlá ajé afẹ́rì ìjà lọ lọ́jọ́ tó lòun ó jágbó obì kan tán ojú kan ò ní pọ́n ní títí kó kọjá àkókò bẹ́ẹ̀ lọ́run ò ní wọ̀yàn títí kó kọjá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ilé mi mò ń lọ ọ̀nà tèmi mò ń tọ̀ tàbí wàá rẹ́ni bí ẹni tààrẹ èèyàn bí èèyàn torí má délé torí má tọ̀nà tèmi gbọ́rọ́gbọ́ là máa gbọ́ pé olúwa rẹ̀ gbọ́rọ́gbọ́ gbọ́rọ́gbọ́ là gbọ́ pé olúwa rẹ̀ gbọ́rọ́gbọ́ bájá bá gbé egun àdọ̀bálẹ̀ gbọ́rọ́gbọ́ gbọ́rọ́gbọ́ lòlù lọ́sọ̀ tí ẹ̀ gbọ́rọ́gbọ́ ojú korí ti àwọn ẹ̀mí obìnrin àjẹ́. èmi ò jìgbọ́n máa fi tó ṣe wí bọ́ èmi ìtàkùn jẹ̀gbọ̀n tí mo lọ́bìrì pa wọlé mo fẹ́ wá sílùú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ ẹ ti ránṣẹ́ pé kí rètí dákẹ́jẹ̀ sọ́run ẹ̀rù fúnra yín lẹ ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ́ ọ̀rọ̀ ti dọ̀rọ̀ okun ti di tòògùn jàkadì fọ́nrán òwú kan wọ́n fi gbé àjànàkú yín dé èmi mo sọ bẹ́ẹ̀ ń bọ̀ wọ́n wà wọ́n bá yín. bàbá mi ẹ̀yin àti ta ni. ọmọ kan ló sun mí kí mi mo ti fèsì kéèsì nù díẹ̀ ọgbọ́ máa lọ jẹ wọlé ń tiẹ̀. ìwọ ọmọ tí wọ́n pè lóògùn. ìwọ ni ọ̀fẹ́ kẹsàn-án jíjẹ ẹyẹ kẹyẹ ọmọ bá lọ ọ lọ tẹfẹtẹfẹ. mo fojú bodù oríire mo fojú bodù òkú mọ́ mo fojú bodù mo rí. so dojú sómégún. bẹ́ẹ̀ ni ọba adémákin ló rán mi iṣẹ́. kí ni ọba adémákin pé mo ṣe o lóògùn ọbẹ̀ o. ìránṣẹ́ ọba adémákin ni mo rí mo sì mọ̀ wípé ojú lórògbò òjòjú eku. iná òjò mi wèrè pé ọjọ́ kankan níbo ni ẹ ti bá wa rí kí ni ẹ ń wá lójú tẹ̀bẹ̀ nígbà kí lọ́ba ní o ṣe o. bàbá kábíyèsí ló rán mi sí yín wọ́n ní iṣẹ́ tó ń gbé fún yín kẹ́ jẹ́ ní wàrà ṣẹṣà. wàrà ń ṣe sá. ọ̀dà kò sọ fọba pé mo ti gbọ́. ọba ṣé àbíkú ló pè mí ni kí n wá lè rí kojú bọnú ná kí ọjọ́ ìgbéyàwó mi kọ̀la kí n máa dẹ̀ṣà ejò ẹ ti ṣe tán ẹ̀yin náà kọ̀ n ti rán yín sẹ́ni èmi kọ́
ó di olódì mi èmi kọ́ lọ́ọ́bọ̀. ẹ sọ lọ́gbọ̀n fẹ́ o. ọ̀kàrí. ní ẹ̀gbọ́n wo lélẹ̀ ìgárá o sì mú balógun mi ọpá ní òkè lélẹ̀ ìgárá ọ̀dà o sì mú balógun mi ọpá wọ́n tún wá ń dún kòkò mọ́ mi. kábíyèsí kábíyèsí olórí ìmọ̀ pé àyìn ilẹ̀ wà àti inú ìyẹ̀wò mo ti ń ṣàkíyèsí yín kábíyèsí mo pé kí ilé jẹ ilé ìjẹ nǹkan kan ìwádìí wá síbí ìbàyẹ̀ wá ń dá ronú irú náà máa ń ṣòro ara kábíyèsí. olórí olórí kábíyèsí olórí kábíyèsí olórí ṣọ́ o máa tọ́pọ̀ gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ nílùú yìí balógun mi ni ìgárá olórí burúkú ìtọ́ padà nù. kábíyèsí a ti dárò balógun ẹni tó kú ti kú ẹ má jẹ́ kí yẹn dá àìsàn ságọ́ ara yín o kábíyèsí. àìsàn olórí ìbá tiẹ̀ jẹ́ balógun nìkan ṣo ni àbá má sọ nǹkan mi mọ́ lóòótọ́ àdárò balógun àmọ́ ìgárá pàpọ̀ kò ránṣẹ́ sí mi òun ò rùn gbogbo ìlú yìí òun ò já gbogbo wa lólè olóko ò ní lè lóko olódò ò ní lè lódò. kábíyèsí ara tí máa ń wí fún yín náà nù ọ̀rọ̀ á máa gbínú yín ẹ̀ nílè pè mí olórí yín kẹ́ ẹ̀ ṣàlàyé ohun tí bá ń ṣe yín fún mi ṣé ti gbàgbé pa ní jagunjagun náà lónìí kábíyèsí jagunjagun a ní jagunjagun kí la ní mẹ́kùn láàyè fún núùlù ẹ wá wá sí yàyẹn wá ń dárò nù. mẹ́kùn láàyè. bẹ́ẹ̀ ni kábíyèsí. òótọ́ lọ̀rọ̀ tó sọ aya mi òótọ́ mọ̀ ni ó dà kò burú ìwọ nǹkan kan mọ́ wọlé kó máa lọ sí ètò. kábíyèsí ara ohun tí máa ń sọ fún yín nù tí nǹkan kan bá ti ń ṣe yín ẹ máa pè mí aya yín ẹ máa fi tó mi létí ẹ máa jẹ́ kí n mọ̀ gbogbo bí ìbá ṣe jẹ́ lédùá máa tó wa sọ́nà. ó dà olórí mo ti gbọ́ tó máa wọnú ìyẹ̀wò lọ. ẹ̀yin ẹja lókè wá lè fi nǹkan sí fún ètí ìjọun látòórọ̀ ẹ máa bò kábíyèsí. gbọdọ̀ mo bọ̀ sọ́nà. orí yín burú lọ́rùn ẹ̀dúró bí wọ́n bá dín fàákẹ́ lọ rè kú ọ̀dà ibi ẹ̀fẹ́ kú sí iná ọ̀dà ẹ̀fẹ́ kúrò náà. bẹ́ẹ̀rẹ̀ kó ńlá bá ti ṣàgbákò ọdẹ ńlá lóko ìkànnì wọn sùn ní àgbàrá ẹ̀jẹ̀ ẹ lọ rí irú aṣọ yìí dànù ní abẹ́ lọ rí fọ. bàbá mo ń kó lọ sọ́jà rè. aṣọ ló ń tà. aṣọ ni mo ń tà bàbá. aṣọ ló ń tà dájúdájú owó ń bẹ lọ́wọ́ ọmọbìnrin. ìwọ ńkọ́. ọ̀rẹ́ mi ni mo fẹ́ aṣọ mo wá ní èyí tí mo wá fẹ́ràn òsì lórí rẹ̀ ó wá ní ìtẹ̀lé òun mo wá fẹ́ràn èèwọ̀ lọ́jà. dájúdájú owó ń bẹ lọ ẹ.
ìwọ tí mò ń wò tówó lọ́rùn yìí ìwọ ọmọ yìí. Orí yín burú lọ́rùn aṣọ tí mẹ́lẹ̀ yìí ò ní tẹ̀lé yín lọ mọ́ ilé mi ní lọ ní sì ń lọ tówó ọwọ́ mi ni ń gbà. yóò mọ bẹ́ẹ̀ o. máa ké bọ́sẹ̀ lára kàdá fún yàrá yìí. Kí ni kú mi lánàá? Ṣé wọ́n yán náà lú ni kí n má bàa wọ bẹ̀? Ẹ̀yin ìlú Ọ̀jájá ajílọ̀rẹ́ ságùn ẹ ti yán náà. Èèwọ̀ n ó kó yín rọrùn lónìí. Gbogbo ń tẹ́ fi sọ̀hún àlùmọ́ọ́nì pátápátá ni wọ́n kó. Torí tẹ́ bá lẹ́gbẹ́ bí ẹyẹ olúgbọ́n. Tẹ́ ẹ mọ̀ bí àbátilẹ̀ ẹyẹ gbá ni. Tẹ́ ẹ bá gbọ́njú tẹ́ ẹ mọ oyún ògbé nù kára wọn. N ó fògùn kó yín rọrùn lónìí. Fọ́nrán òwú kan gbàjà nàbúrè n ó kó yín. Gbọ́dẹ̀. Jàgùdà. Níwọ. Jàgùdà bàbá olè. Èmi ni gbogbo dání lónìí ni wọn kò. Níwọ. Bẹ́ẹ̀ ni n ó kó yín tẹrutẹru wọn kó yín tẹrutẹru gbogbo dá fi sẹ́wọ̀n àlùmọ́nì nílùú Ọ̀jájá n ó kó lónìí èmi mọ́ sọ bẹ́ẹ̀. ọmọdé ayá o. Bó o mẹ́rin ṣó o gbóhùn erin ni. Bó o bá mọ̀sà ṣó o jiyọ̀ lọ́bẹ̀. Ò ń bóhùn èmi Mẹ́kùnláyè. Mẹ́kùnláyè. Mẹ́kùnláyè kan Ọ̀jájá kan ni. Ìwọ. Bẹ́ẹ̀ ni. Ìwọ láyà o fẹ́ jàlú mi lólè. Mẹ́kùnláyè n ó kó yín lónìí tó o bá níwọ Mẹ́kùnláyè ìnajú ẹkùn lèmi tí mo dẹrù bọdẹ ọkà ń dáná èrè ń fàwọ gbóná ìpọ̀rí ara kó kankan lè dúró di ọdẹ ní ìpọ̀rí ara tó bá fojú dọdẹ àwòwò wo ó fojú di mí lónìí àwòwò wo ọmọlẹ. Bẹ́ẹ̀ni rẹ sọ̀hún. Èmi mà ní. Ìgárá gbọ̀ngàn rẹ ti ń kábí òǹkàwùsà ó sì wá gbẹnu lójú ẹ̀yìn lónìí ó di dandan kó fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ àjọ. Alọ́lágadé Fánimí èmi àjẹgbóró dàgbà ẹnìkan ìsájì kan lọ́pàá ní fọwọ́ àgà ká fi mú alágẹmọ ìwòrì ọ̀rẹ́ gbégbó nínú babaláwo ọjọ́ tẹ́gun bá ná babaláwo ọjọ́ náà lásán rẹ̀ ó gbiná aṣọ tó wọ̀ sọ́run ó gbiná lọ́rùn ẹ̀ lónìí. Lẹ́mi. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Lẹ́mi Amẹ́kùnláyè. Ìwọ Mẹ́kùnláyè. Ó ṣàlàyé o. Ẹ̀bùn kì í múrin tì lágbẹ̀dẹ. Ó ṣeun. Wọ́wọ́ mi kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi èèpẹ̀ lásán. Kò lè yí ọ. Èèpẹ̀ lélẹ̀. Ilé ẹ̀pá ló ń wọ̀ lọ́wọ́ mi. Torí lónìí ló dẹran lẹ̀. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Ìgárá ń gbà. Ọ̀rẹ́ máa bá wọn ṣayé láyé ọ̀run. Abátúlé ayé rẹ wá. Gẹ́gẹ́ ni wọ́n mú alákẹ́dúró ewé adéwé abẹ́wẹ́rẹ́. Ká máa rọ̀kùnrin gbẹ̀ lálẹ́ odò adódò àmọ́ bọ́dọ̀ sàn. Ká mọ́ ọmọ lọ́rọ̀ láàrin ìlú ọmọ lọ́rọ̀ àdàsọ borí àmọ́ sí eégún jẹ bá wọn òbí kòdògbò kí múná rí mi orí rẹ. Orí. Ó lè bọ́nú eléyìí. Ilẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Bọ́ọ̀bá tún lé ayé rẹ wá. Bọ́ọ̀bá tún yan olè jíjà láàyò. Ọ̀ọ́ni dábàá ìlú Ọ̀jájá mọ́. Ẹgbẹ́ mi rìnrìn àjò. Àjẹrẹ gbóná tẹ̀títẹ̀tí ọmọ Mẹ́kùnláyè. Ẹ̀já dúpẹ́ lọ́wọ́ Mẹ́kùnlóyè ogun tó ṣẹ́kù wá nílùú Ìkó ti kékeré ọmọkùnrin tí wọ́n ń pè ní Ọ̀gárá tí ń da gbogbo ìlú tó fẹ́ wá jẹ̀lú wa. Kábíyèsí kò dìgbà bá tún dúpẹ́ lọ́wọ́ Mẹ́kùnláyè ara Mẹ́kùnláyè ni Mẹ́kùnláyè ṣoore fún torí pé kò sí bá ṣe perí Ọ̀jájá tá à ní perí Mẹ́kùnláyè ṣùgbọ́n bàbá ṣe ni lóore ọpẹ́ làádá àdúpẹ́ o. Kábíyèsí olúwa mi o ẹ̀yin olóyè
kò yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ mi gẹ́gẹ́ bí bàbá olóyè ṣe rí ara mi mo sórí fún un ní ìlú tí wọ́n forí mi sọlẹ̀ sí mi àti pé ọwọ́ àwọn onílẹ̀ ní ẹ̀bá tí a ti dúpẹ́ àwọn onílẹ̀ àwọn náà tì lẹ́yìn wọ́n yá lẹ́yìn ìgárá ìṣẹ̀ràn rírọ̀ àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ torí bí ti ń jà lọ́tún tí ń jà wọ́n lólè lọ́sì etí la fi gbọ́ ó wá pé àsìkò ọ̀jájá ló kàn tó wọ́n wà jà lólè yìí tí ọ̀sẹ̀ lè rí làwọn onílẹ̀ bá já ara ẹ̀yìn rẹ̀. Bẹ́kúnláyè ajá ò mẹ́ẹ̀gbàgbé onídàkọ̀ ọ̀hún àgùntàn ò mẹ́ẹ̀gbàgbé eléèrí yínníyínní kẹ́ni ó ṣe mí lórúkọ kábíyèsí àtàwọn olóyè àti gbogbo ọmọ ìlú Ọ̀jájá àdúpẹ́ pé òkun lọ́wọ́ ẹ̀. nílùú tí wọ́n forí mi sọlẹ̀ sí nǹkan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín lórúkọ ara mi náà èmi náà sọ pé gbogbo yìí ẹ ṣé tẹ́ ẹ mọ rírì mi o. yẹnẹyẹnẹ kẹ́ni ó ṣe é. o ṣeun àwọn ọtí ẹ wá ní rí mi lù yìí mọ́ kò sí nǹkan burú tí ó ṣẹlẹ̀ nílùú àmọ́ ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ èèyàn ni ọ́ kálẹ̀ lómìn ni yọ gbé gàgùn la àmọ́ ò ṣe bọ̀ dúpẹ́ o. ẹ̀gún ọ̀gàn yóò bí oró. Afọni ó ti kékeré ọ̀dẹ́. iná gorí ilé ó fẹjú òrùlé tí ń bàjá mọ́lẹ̀ o aṣòro kò aṣòro. ẹ̀yin omi dòòlù ibo ẹ ti ń bọ̀. à ń bọ̀ látàbà kejì ni. ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó gbà lọ́wọ́ gàrà lọ́sà. bí o bá sọ pé lọ́pẹ́ mẹ́kùn láàyè ta ló tó bẹ́ẹ̀ tí ó mọ yan fandafanda káàkiri ìlú. àmọ́ o ẹ mọ̀ jẹ́ ń tàn yín obìnrin bí ọkùnrin ni mẹ́kùn láàyè. bẹ́ẹ̀ni obìnrin bí ọkùnrin. ẹ̀yin ará mi ẹ jẹ́ máa rí àbá. òfin mọ́nà kànnàkàn ọmọ inú mi dùn ẹ̀yin ìbejì pé mo jẹ pé ẹ wá bá mi nínú ilé mi kò ní bàjẹ́ fún yín ẹ̀dọ́jọ́ bí ìkọ́lé mo fẹ́ bí méjì ló wọlé tọ̀ mí wá ẹ̀dùn wẹ́rẹ́wẹ́rẹ́ lórí igi ó mú ìyá rẹ̀ báyìí alákìsà ni ìyá rẹ̀ ó jẹ̀sọ̀ di onígbà aṣọ ó ṣá ẹ kò ní wáyé tì ẹ ṣé mo dúpẹ́ pé mo tiẹ̀ pé pé mo fẹ́ rí yín ẹ̀dẹ̀ wà ní ilé mi ọtún náà yá pọn yín dé ẹ ní wàrà yín tì ẹ ní wémi náà tì ó mo fẹ́ gbéṣẹ́ kan fún yín ni bá a wà torí mo gbọ́ lọ́dọ̀ àwọn àgbà yìí pé ẹ̀yin ìbejì pé ó ṣàníyín bí ẹ̀ bá ṣàgùn sí kò ní ràn yín bí ẹ̀ bá ṣògùn sálẹ̀ omi báyìí tó pérí ìbejì kò ní ràn bejì bí ẹ̀ bá lójú òfurufú lọ́hùn tó ṣògùn sí bejì kò ní ràn bejì wájú wà ní agbede méjì ọ̀run àwọn àtayé ó bá pérí ìbejì lásán wà fẹ́ gbéṣẹ́ ńlá kan fún yín ọmọ kan wà alágbára ni olóògùn ni mo wá wò pé tèmi ò múgbà tẹ̀lé rí mú tágbà tèmi ò bá ká kí n wá wọ́dọ̀ tọ̀dọ̀ tí yín ẹ̀yin ìbejì kí n bá lè babaláwo á gbowó lọ́wọ́ èèyàn á bì jẹ́ ká ní. ṣùgbọ́n ẹ̀yin ìbejì ẹ̀dùn wẹ́rẹ́wẹ́rẹ́ lórí igi kẹ́ ẹ bá mi lọ ọ̀dọ̀ ẹ̀ kẹ́ ẹ bá mú síkú báyìí kẹ́ ẹ mú wá sí ọ̀dẹ̀ mi kí n máa ṣe lọ́kọ̀láyà fún un ó bá parí o èrè lẹ́ máa gbà o bá jẹ́ dùn yín nú máa dùn yín máa tún àjọ fún yín máa wà máa ṣe wà bíjì fún yín máa rẹ̀ kí fún yín àádùn owó nǹkan tí àwọn ìbejì nífẹ̀ẹ́ sí mo lè máa kó lé yín lọ́wọ́ máa tún wá fowó sí àti àgbé ẹmu kan ọmọ kan ni máa wà máa ṣe òótọ́ lè mo sọ máa ṣe ẹ̀ ń wò mí ẹ̀gẹ̀ẹ̀gẹ̀ pé kò lè ṣe máa ṣe kí jẹ̀sẹ̀ wà fún yín kí àbí kẹ́hìnrèkè àádùn oyin gbogbo rẹ̀ kí jẹ̀ fún yín lówó àtẹ̀mú tí mo sọ pé máa ṣe fún yín ó parí. àjò àjò kan pè. àjò lórúkọ mi. irú iṣẹ́ olóògbé fún àyàn. máa dùn ẹ̀ nù. wàá dùn àánú. ṣé ìrí torí wa olùkọ́ àbíkọ̀ ìgbẹ́ni wá ni. n kò pè é lábìkọ́ àgbà ṣáṣẹ́ tí mo wá bẹ̀ yín yo tí màá fi lè mú lè rí mi ṣe kó ṣàbẹ̀jì kó dá fún mi. àjò tó yẹ tó gbé fún wa wàá lọ bá bàbá lọ pàpẹ lọ wàá lọ fi ṣe é fún ọ tó ti yẹ ebi ọmọ gbẹrù ṣe jẹ pẹ̀lú wájú wá fẹ àjò jẹrẹ adájọlá kan. ìyá mi wọ́n ní ọ̀rọ̀ òmìnir ibi tó bá ti bá mi láti sọ. bẹ́ẹ̀ náà ni kárí ọkọ èwo la wá rí gbọ́. nípa ọ̀rọ̀ wa náà ni. ṣé ìṣe ti àárọ̀ ni lágbára. bẹ́ẹ̀ ni ìyá mi.
wọ́n ní òòṣà téèyàn bá ń ṣe tí ò fìdí ẹ̀wọ̀n ọmọ ẹni ń parun ni. ìyá mi ẹja ti bí ìwù bẹ́ẹ̀ bá rojú ogun wájú tógun bá wá gbẹ̀yìn kùlé wọlé bóò ní kí n ti kojú rẹ̀ ìyá mi ẹ̀rù ń lágbára. Àdùnní ọkọ mi. Ọ̀sá àtẹnumọ́rọ̀ yìí náà kí owó lágbára kí owó lágbára. Nǹkan ò ní sí ọ. Ní tó ṣẹlẹ̀ ni pé nígbà tí nǹkan bá tọ́ léèyàn sí ọ̀sá ń tẹnumọ́ kí owó lágbára kí owó lágbára. Kì í ṣe pé n ò fẹ́ ṣe àmọ́ mo rí pásìkò ò tí ì tó. Nbò bá tásìkò tí mo mọ̀ pé o tó àkínṣe lóbìnrin ó sọdà kí obìnrin sọ pé ìwọ mọ̀kànjú o fọkàn rẹ balẹ̀. wọ́n dá mi ti gbọ́ ìyá mi. n ò lè lajú mi lẹ̀ kí nǹkan ó sí ọ kí tí wọ́n á jẹ́ ìwọ mi. ìwọ mọ̀kànjú wọ́n dá ìyá mi bàbá yá owó sí pé ẹ̀fọ́. ṣé ẹ rí ohun tí mò ń bá yín fà kankan ni pé ẹ lè gba bí sẹ́ẹ̀ alọ́mọ bá ń ṣe ga lọ́wọ́. ọmọ bá ń ṣe ga lọ́wọ́ ṣé ìtorí ẹ̀ làwọn ò ṣe lè kọjá. ẹ lè kọjá. fún kí ni. ẹ lè kọjá. àjọ ọmọọba ẹgbẹ́ ẹrù. bẹ́ẹ̀ bá mi ṣe nǹkan ṣe yín nǹkan máa sọ nǹkan gbádùn mo ti yá wèrè rí alẹ́ mọ̀ alẹ́ kẹ́ bá dán wèrè wẹ̀ pẹ́ ń túbú ẹ pẹ́ lọ́hùn báyìí ìròyìn á funfun báyìí n kò ṣe ṣáájì o ṣáájì o ti pọ̀ rẹ̀ oríṣiríṣi. mo rò pé lérí ìbú ni ẹ rọba ni. mo ní àtìyí ṣáájì o. ẹ̀sùn Olódùmarè ó dá yín sí. àjọ ọmọ ọba ń rádà. Àdìgún ọ̀rẹ́ mi jogun mi kì í ṣe gbogbo ẹ̀ náà lọ́mọ ṣe gànràngànràn lé lórí. já lọ. Adéwálé ṣé tó bá ṣe nǹkan tó tẹ̀mí lọ́rùn tí n kò dẹ̀ sọ̀rọ̀ nígbà tí n kò nífẹ̀ẹ́ rẹ ni. Adéwálé ọmọọba rè é ọmọọba rè é. Adéwálé tó bá jẹ́rú èmi rí ọmọ ọba irú ìwà olórí burúkú ìyá àwọn ọmọ yẹn wù yìí yóò fọwọ́ pa àwọn lórí mo ti máa sọ èyí kọjá báyìí. ìwọ ẹ̀ máa lọ ní túbú ibẹ̀ ẹ̀ lè máa kú sí àṣẹ́gun. Adéwálé wùwọ́ ọmọ ọba ẹ̀dà. ọ̀rẹ́ mi ní sùúrù Olódùmarè ló gbé a sórí ipò yìí ìyá jogun mi dẹ́dẹ́ mìràwọ̀ jà lọ. mo gbọ́ ò n ó dẹ̀ sọ ó dẹ̀ wọ̀ mí létí ṣe bọ́dọ̀ àyìnkẹ́ra ń lọ báyìí. bẹ́ẹ̀ ṣé wàá ṣe ìrírí kan fún mi. kí ló fẹ́. bàbá ti dé ọ̀dọ̀ àyìnkẹ́ ya ń lọ yẹn ṣé o rọ́mọ yìí máa ń tẹ̀lé àyìnkẹ́. iyì tó ní lẹ́yìn. jẹ́ kí ìyẹn náà máa tọ́jú mi. tó tún ní díẹ̀ wájú. n kò tẹ́ ẹ mọ́ tíwájú àmọ́ tẹ̀yìn yẹn rí mo. àṣẹ mú un ọ̀rẹ́ mi ní ọ̀rẹ́ múlẹ̀ sí ni gbogbo tó o bá ti fẹ́ báyìí mo gbọ́dọ̀ ṣe fún ọ. a ti fi sí. torí tí èmi náà bá fẹ́ lòun ṣe fún mi. Jamal ó ti mú. Àyìnlá bàbá mi wà á níbo lọ lọ. n fẹ́ ṣe lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. o fẹ́ ṣe lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ àbọ̀ tó fẹ́ lọ gbádùn olóbìn bó ti ṣe mọ́ gbádùn olóbìn káàkiri. ọ̀rẹ́ wo ọ̀rẹ́ yóò rẹ̀ akóbáni yára wọn ó tún ti fẹ́ lọ gbọ́bìn olóbìn ó fẹ́ lọ gbàyàwó yàwó torí wà àtẹ̀kejì rẹ bí wọn bá mẹ́jọ tiẹ̀ wá pọ̀ gbọ́bìn olóbìn wọn mẹ́jọ kejì rẹ wá wọn lọ gbé wúrẹ́ léwúrẹ́ ọgbàgùntàn alágùntàn ọgbàdì aládìẹ sẹ́yìn nìkan níbi ẹ̀kọ́ apọ̀kọ jẹ kí ni ṣe yín tẹ́ẹ̀mí jẹ́ fẹ́dọ̀ mi lórí òróró ọ̀dọ̀ ọ̀rẹ́ wo ló ń lọ ọ̀rẹ́ wo. ọ̀rẹ́ mi tájọ máa ń tayò ni. tẹjọ ń tayò tẹjọ ń tàkóró gan ara rẹ ó balẹ̀ bọ́mọ kékeré bá pẹ̀kú tó dájẹ́ tó pẹja tó dájẹ́ bó bá pààrọ̀ gidigba wọn ni yóò gbé ká bàbá àtìyá ẹ̀ mọ́lé báwa bẹ́ẹ̀ pààrọ̀ gidigba má gbé wá bá mi o ọgbọ́n báwo ìwọ ni kò dá ọ̀rọ̀ gidigba rẹ gbé kò gbèrú àti wá àtàwọn ọ̀rẹ́ dandan gọ́ ní tẹjọ́ ń kóra yín káàkiri ọgbọ́n àwọn gbọ́. Àyìnlá o bóde o olórí ibú àṣírí àti tú o bóde o olórí ibú olè
bọ́ọ̀dù mo ní bọ́ọ̀dù ṣé sí lẹ́ni ni àbọ̀dù yẹn burú kẹ́. ẹ̀yin olóye mọ́nà bá rí báyìí gbogbo wa pátá la mọ̀ dájọ́ tá à ń ṣe fẹ́ tó bá jalè nílùú wa. bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ni ẹja ṣe bí wọ́n ṣe ń ṣe kó ba lè rí kó lè rí bí ṣe rí lẹ́bi. àmọ́ pé dákun jí arelé dákun bí ti ń pa èmi o alátàárọ̀ èmi ò lè dúró mọ́ o. ò sí ní sùúrù ṣe bá fà ní èmi àti ẹni. èmi kúrúkúrú àgbẹ̀ nínú afẹ́fẹ́ ẹni tó bá fẹ́ gbá mi mú lè gbá mi mú nínú ìlú yìí ni ó jẹ́ kẹ́ mọ̀ wípé àjùra wa ti jàkadì kọ́. àmọ́ pé ibo ló wà àmọ́ pé ìrírí kankan sápá bí ló wà ní. ọkùn sí wẹ̀lú ọ̀rọ̀dé ẹgbẹ́ wọ́n àmọ́ pé ilé ẹtí wọ́n jẹ́rọ ọ̀ ní sọ́rí bù ọkùn ti wọ̀lú mo sọ fún mo dá ẹgbà wọ́. Oye orúkọ ń gbé kí ikú sẹ́, ìdí àwọn ọgbọ́dọ̀ sọ̀lẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀tẹ̀ sún máa ń náà bẹ̀rẹ̀ mú nǹkan rẹ̀, àwọn ti kárí inú. Wọ́n ní kùrukùru dúdú ti ń bọ̀. Àwọn ọgbà bọ̀dẹ̀ kí ni ó ń ṣẹlẹ̀ mẹ́wọ̀n? Yẹ́sẹ̀, ayé kìkì ẹsẹ̀, níbi olùrùwọ́ àjàrún ti ń bọ̀. Wọ́n ní ọjọ́ àbámẹ́ta ẹkùn. Yá ní ṣẹlẹ̀ ní. ìwé náà rí n tó ṣẹlẹ̀ nílùú yìí o ìdí nu tàbí lọ́sẹ̀ pé o ò gbọ́. Bẹ́ẹ̀ni ó ti ẹ̀yẹ mi lẹ́nu. Láti ọdúnmọ́dún tó ti fi orí èmi kìíní sọlẹ̀ sínú bàbá ńlá kúrú kàyéfì báyìí mi ò rírí. Ìwọ nìkan kọ́ ńgbà tí èmi náà yọjú síta báyìí ẹ̀rù Ọlọ́run bà mí ẹ̀rù Elédùà bà mí ṣe ló dàbí pé ọ̀sán ó fẹ́ dòru èmi tí ẹrù payé fẹ́ parẹ́ ni. Kábíyèsí ọ̀rọ̀ kùrukùru tẹ̀ mẹ́nu lé èmi náà rí mo sì rí i pé àpẹẹrẹ burúkú ńlá gbáà ni
ọ̀nà kí aburú mẹ́wàá ṣẹlẹ̀ nílùú Ọ̀jájá ó ní ẹjẹ́ amójútó. ìwé náà la ṣe ránṣẹ́ kí wọ́n torí pé a mọ̀ pé ó kájú ẹ̀ láti bá àmójútó. báwa bá kùnrin yìí sọ̀rọ̀ kó má jà ń lu wa kó dákun eyín mo ṣe wọ́n ní wọ́n pẹ̀ wá o ọ̀gbọ́n dákun. kábíyèsí ẹjẹ́ àfọkànbalẹ̀ wọ́n lọ rèé fi ṣe ìlú Ọ̀jájá jẹ́ fún kùrukùru mo sì mọ̀ pé dídùn lọ sọ̀wọ́sọ̀. wo àwọn alálẹ̀ oṣù tó ti ọ̀ wọ́n jọ ṣàtìlì ó ní ṣàtìlì wo dákun táwa lọ ṣiṣẹ́ lè pé ká gbèsè ayọ̀. kábíyèsí ẹ̀yin ìlú òye ọ̀fọ̀kan yín balẹ̀. mẹ́kùn láàyè ìyálóde àyúlò àyúbọ̀ ńlọ́wọ́ yẹnu ó lọ rí o ó sì bọ̀ rí. kábíyèsí wọ́n padà fún yín lábọ̀. ọkùnrin bí obìnrin obìnrin bí ọkùnrin. akéle ẹwò àwa tá a kù ẹ má jẹ fún un èyí tó bá mọ àdúrà tí ó gbàdúrà kó gbàdúrà èyí tó bá mọ ẹni tó lè ṣe kó lọ sí o ẹ gbọ́ ọ̀rọ̀ wa láti ó pàbí. ìyá mi àdùnnú èmi ni wọ́n bá bọ̀ lọ́dọ̀ kábíyèsí torí pé pàjáwìrì tán pè yín wọn ò pè yín bẹ́ẹ̀ rí. ọkọ làákàyè ọkọ mi ìpè pàjáwìrì tí kábíyèsí pè mí ojú lórí ọ̀rọ̀ rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí náà ni ọba àlàyé bá ní èmi ni mo lè báwọn pẹ̀tù sí tí ń ṣẹlẹ̀ yìí kí ló lè tùbà kó túṣẹ o sì mọ̀ pé iṣẹ́ ọba ni kò ṣeé mọ̀jẹ̀ ó ti di dandan ká ṣe. ó dáa wọ́n ti mọ̀ pé ẹ̀yin náà lè kájú ìlúdùn ó sì yín lọ yóò sì yín bọ̀. o ṣe ọkọ mi o ṣeun. kí wọ́n ní bá yín gbé kaná rẹ̀. bóyá kí n jẹ kókò. kókò bíbò ẹ jẹ́ bá yín roka tó fẹ́lẹ́. ọkà bẹ́ẹ̀ ni ọ̀yá ìyẹn náà dà. ó dà ọkà rẹ̀ mo dé tán ọkà rẹ̀. kúrúkúrú o ìránṣẹ́ Elédùmarè tí ò ṣe é gbámú àǹjọ̀nú inú ìjì ẹbọra tí ò nílé tó fi ibi tó bá wù ú ṣe ibùgbé kúrúkúrú o mo pè ọ́ kó jẹ́ mi ní ìhò tèmi. mẹ́kùn láàyè o gbogbo ń tó sọ pátápátá ni mo gbọ́ o. mo ṣeun kúrúkúrú ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ ọ́ nítorí ìlú Ọ̀jájá ni gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nílùú Ọ̀jájá yìí mo bẹ̀ ọ́ mo fẹ́ kó o bá ń dáwọ́ rẹ̀ dúró. àmọ́ mo fẹ́ kó o mọ̀ wípé tí ò bá nídìí iṣẹ́ òdìdí ṣọ́. bẹ́ẹ̀ lọ. ṣé o rí àwọn aráàlú rẹ wọ́n ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ àmọ́ ṣé o ti ṣetán láti fún mi ní gbogbo ẹ̀jẹ̀ tí n bá béèrè lọ́wọ́ rẹ. kúrúkúrú béèrè ohunkóhun tó bá wù ọ́ ìlú Ọ̀jájá ò ṣe é fún ọ. o ṣeun o ṣeun. kábíyèsí olúwa mi o. mẹ́kùn ló yẹ. bàbá mo lọ mọ bọ̀ mo bọ́ ọmọ jẹ́ o mo jíṣẹ́ tẹ rán mi mo bá kùrukùru sọ̀rọ̀ mo sì jẹ́ òye wípé ìdààmú tá à ń kojú nílùú Ọ̀jájá yìí ó pọ̀ kó ràn án lọ́wọ́ ó kò ń dáwọ́ wàhálà yìí dúró nínú ìlú yìí. ó mà ṣeun gan ni. àmọ́ bàbá kùrukùru béèrè fún nǹkan kan o. ṣáwo. ó ní báwọn dá mọ́jẹ́ mu ipò tóun bá béèrè fún pé ó di dandan kí ìlú Ọ̀jájá ó ṣe fún un èmi náà sì ti fi dá lójú wípé kò sí ní tó béèrè tí ìlú Ọ̀jájá ò ní fi. wà á dáa fún ọ o mọ nínú ṣubú dànù wo bí gbogbo tó bá fẹ́ gbà kó fẹ́ gbàgbà ewúrẹ́ á fún kó fẹ́ gbàgbà àgùntàn á fún wo èyí ò dání. nígbà bá ṣe ti kùrukùru tán sọ̀ǹgbọ́ ìwọ gan fúnra rẹ láàrin ìlú yìí ọ máa jáyé bí ọlọ́ba ni o èmi mo wíwẹ̀ fún gbogbo àṣẹ tó bá wù ọ́ nílùú yìí ni kò pa
tí ò bá jẹ́ pé wọ ni ṣáà mọ ibi tí kùrukùru lè bá wa dé lù yìí ni tó pàrọ̀ mọ́ lórí wo ọba ni mí ní tó bá sì tẹnu mi jáde bá àṣẹ ti gùn gbogbo tó bá wọ̀ ní kò béèrè púpọ̀ náà ká sí fún lùyìí àṣẹ ti gùn èmi mo bẹ̀ fún ọ. kábíyèsí kí n mọ̀ náwó sí ní tó bá wù. àmọ́ ní ọjà yìí ọlọ́ba n tó o bá ti pàṣẹ sí àṣẹ ti gùn òkúrú. bàbá ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣeun o ṣeun mo rí yín náà ẹ ṣeun o ṣeun o o obìnrin ọkùnrin ṣe o. Àdùnní kí ló mú ọ Àdùnní nǹkan ṣe mí kí ló ń ṣọmọ mi tá ń tẹ̀ mí lẹ́nu rẹ̀. mi ìfi wọn kọ ṣe ó kọ kú ni. ó kọ kú ni. bẹ́ẹ̀ ni ìyá wa. ó kọ kú ni. bẹ́ẹ̀ ni ìyá wa. sájà fún ọ. Àdùnní ẹjọ́ náà kí ló mú mi kí ló ṣubú tẹ̀ tá a ṣe rú eléyìí fún mi. mẹ́kùn láàyè o. èmi kúrúkúrú ọmọ àdìní o àdéhùn tí mo ní wọ́n gbà lọ́wọ́ rẹ̀ lórí mo ti gbà tán. kúrúkúrú àmọ́ bá a ṣe jọ sọ́kọ̀ yìí ṣé èmi ló wá yẹ kó o fi dà rẹ dá lóró ni. Mo dáràn mo ṣoore dáràn ṣé ẹ̀jẹ̀ ọmọ mi ló wá yẹ kẹ́ ẹ fi fọ̀lú ọ̀jà já kò burú. ọ̀rọ̀ yín fẹ́ sú mi láàfin yìí pẹ̀lú gbogbo ẹ̀yin olóyè yìí ọ̀rọ̀ yín wá sú mi báyìí. ẹ ní sùúrù wọn fẹ́ dé. báwo mo pè yí pé à ń lọ pàdé lọ́balọ́ba. kábíyèsí. kábíyèsí o kábíyèsí o. mẹ́kùn lóye. kábíyèsí. mẹ́kùn lóye. tí o sì. bàbá wà o. ó wà o. sáwo kí ló dé. kùrukùru ti gba ohun tó fẹ́ o. àmọ̀ dúpẹ́ o àmọ̀ dúpẹ́. àmọ̀ dúpẹ́. ẹ lè dúpẹ́. kùrukùru ti gba ọmọ kan ṣoṣo tí mo ní. kábíyèsí kùrú ẹ má bá ń dárò ara mi rárá ẹ má bá ń dárò ara mi gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ṣe fún mi tẹ́ pé kẹ́mi náà béèrè tó bá wù mí kí n tọ́ka sí tó bá wù mí nílùú Ọ̀jájá pé n tí bá ti tọ́ka sí ó ti di ṣíṣe. ọba Adémákin ǹdẹ lórí ìjókòó mo fẹ́ jókòó ǹdẹ lórí àpèrè mo fẹ́ jókòó. àpèrè wo. Adémákin mo ní o dìde lórí àpèrè tó jókòó yìí. agbẹ́dọ̀. mo fẹ́ jókòó ìjókòó ọba kí n mọ pàṣẹ ìlú Ọ̀jájá. mẹ́kùn lóye. èyí tó wù yìí wò lè ṣeé ṣe. kò lè ṣeé ṣe. sọ́ọ̀n lálàá ni. kí ló ń jẹ́ mọ̀ ńlá bẹ́ẹ̀ni tẹ́ni ẹni ń béèrè tó bá wù mí n tó wù mí ni mo béèrè ó sì di dandan kẹsẹ́ fún mi. kábíyèsí. èyí ò lè ṣeé ṣe o mẹ́kùn lóye kò lè ṣeé ṣe kí ìdílé lórí ẹ̀kúnrẹ́ wọn bá bá mi mo lọ sí gbọ́dọ̀ èyí ò rí. má gbé ìwà àwọn òní o pàṣẹ dé rúbà wo. Adémákin olóyè òsì ẹ bá a sọ̀rọ̀ níbi títí gbọ́. mẹ́kùn láàyè déédéé mi nà ọ́ kọ́ bá dìde lórí àpèrè. wo mẹ́kùn lóye gbogbo tó ń sọ yìí kò lè ṣeé ṣe. ẹ̀yin o
kò lè ṣeéṣe. kémi ó dìde lórí àpèrè wọn bàbá mi. kò lè ṣeéṣe. ó yé bàbá mi mo jẹ́. kò lè ṣeéṣe. àṣẹ tí mo ní ọmọ pa láàrin ìlú kì í ṣe irú tó ń béèrè yìí. Adébákin. Adébákin. mò ń jẹ́. Adébákin mo fún ọ lọ́jọ́ 3 péré. olóyè òsì ẹ bá a sọ níbi títí gbọ́ o. mẹ́kùn láàyè. ọjọ́ 3 péré mo fún ọ. bó o bá dìde lórí àpèrè òun kí n jókòó gẹ́gẹ́ bí ọba wọ́n pàlú ìrun. ìwọ ìbọn ṣẹlẹ̀ ẹ má gbà mí. wo èyí tó ń sọ wo ò lè ṣeéṣe o kémi ọmọ ọmọ gbọ́dọ̀ òpònú tó ń sọ lẹ́nu kémi ó dìde lórí àwọn pèrè bàbá mi. kò ṣẹlẹ̀ rí kò lè ṣeéṣe kábíyèsí. wo kábíyèsí ẹ já rò dáadáa o ẹ mọ mẹ́kùn láàyè o bó ṣe wíhun yóò ṣe o. tí ó bá ṣe ni ó ṣe léléyìí o ọgbọ́n ní kí n dìde lórí àpèrè bàbá mi mà gbọ́dọ̀ ti sọ. kábíyèsí mi ìyẹn. mẹ́kùn láàyè o obìnrin takuntakun lóde ìrànjẹ́ àjọ lẹ́yìn tó ṣe dojúkọ gbígbó nǹkan ọ̀nà bá kọ́ ni lẹ́sẹ̀ òun là á yàdà sí. bí mẹ́kùn lè fọwọ́ bá ní ọ̀run lànà. lóògùn ọ̀la o. èmi mẹ́kùn láàyè. ọba Adébákin ó ṣàdéhùn fún mi ó sì kọ̀ ọ́ òmúṣẹ. mo ṣe ọ́ lóore ó sì ní béèrè tí n bá fẹ́. mo béèrè tí mo fẹ́ tó ó wá kọ̀ ọ̀hún lè rí rẹ̀ ṣẹ. ó bá ń dá májẹ̀mú ọ̀hún lè rí rẹ̀ ṣẹ. ọba Adébákin n ó fojú rẹ rí máàpù torí pé ìlú Ọ̀jájá yìí wọ́n sọ dàpọ̀rọ̀ kò tún sẹ́ni tó ń jọba lé lórí mọ́ bẹ́ẹ̀ mo wí. bọ́dà ẹ̀yin ìbejì ọ̀ràn sẹ́yìn yín ò burú ẹ sì fẹ́ àjà mi. àríwá ilé ìdí àwọn méjì ò fi ọ. sẹ́yìn yín burú dáṣẹ́ ẹ̀kẹ́ bí ọ̀rẹ́ àtijọ́ kálẹ̀ ẹ̀fẹ̀. àdìkẹ́ni. ìjẹ́ ẹgbẹ́ orí kápẹ́yàn méjì ó fẹ́ èèyàn kan so. ọjọ́ kan náà bẹ̀rẹ̀. ọjọ́ kan náà ló ń bẹ̀rẹ̀. kọ́ńdà yìí náà. ẹ̀yin lórí ibú ibi lẹ́wà òkú ti sùn mẹ́kùn láàyè ti pa gbogbo ìlú nù. iná ni ọmọ rárá ọmọ mẹ́kùn láàyè ọmọ mẹ́kùn láàyè iná ni ọmọ rárá iná ń jó ògiri òsá ọmọ mẹ́kùn láàyè ọkọ gbọ̀nyìn òkìtì gbẹ̀yìn. mo gbọ́ kó jagun ó náà fẹ́ràn kí n jagun èèyàn mi ìjìgè tí kú sójú òkú láìsẹ̀ yìí mọ̀ ṣù jẹ́ kọ́kọ́ ṣù ná. ọmọ mẹ́kùn láàyè ìgbà tó gùn dẹ̀rẹ̀ kò dẹ̀ ṣe é bọ́. ọ̀rọ̀ òpó kan bí àǹdọ̀nú èèyàn tí ó ṣe é kọlù ńlá ní pa kúnjẹ. ọmọ mẹ́kùn láàyè ọmọ mẹ́kùn láàyè iná ni ọmọ rárá. àjẹrẹ gbóná tẹ́títẹ́tí ọmọ mẹ́kùn láàyè òkè tí rí mami obìnrin ẹ̀gún ọ̀gàn jogbo bí oró yàgbóyàjú gìnìgìnì iná gorí ilé ó fẹjú òrùlé tí ń bàjá mọ́lẹ̀ o aṣòro kò aṣòro dúkọ sí aṣòro fìjà lọ ní ajá tó lóun fẹ́ dúdú ẹkùn ìyẹn ń fi kú ṣeré ni. ọmọ mẹ́kùn láàyè ọmọ mẹ́kùn láàyè iná ni ọmọ rárá. mọ̀nàmọ́ná ṣojú ọ̀run yẹ̀rìyẹ̀rì ọmọ mẹ́kùn láàyè. àbíyèsí aláṣẹ ìkejì òrìṣà bẹ́ẹ̀ tí wàá rójú ayé báyìí wọ́n ní kurukuru ìmọ̀ṣẹ́ Elédùmarè
àjọ̀lú tí ń gbé ní ibi tí ọ̀sẹ̀ gbámú gbogbo ara ibi tí ń bá òun ní kí n sílé bí alẹ́ rẹ̀ jalújára kéré bó bá jẹ́ wípé ńṣe ni amọ́mọ ọkùnrin tá a fi ṣètùtù kábíyèsí bí kúrúkúrú ọ̀bá ti dàdú ọ̀dà dárú yìí ìlú ọ̀jájá ò bá wà ní ẹni tí ó bá dahoro nílà yìí lọ́ọ̀bà máa wá ṣẹlẹ̀ kábíyèsí ò bẹ́ẹ̀ ti wá rí wípé inú bíbí wọn ò fi iṣẹ́ rán mi ẹ̀dọ̀ funfun wọn ò fọ̀rọ̀ mi lọ adé àfún orí adẹ́tù àbíwá pẹ̀lẹ́ ẹ wò ó ẹ̀yin ìlú mòye bó bá ṣe wípé ṣe ládánwò ń ta àdánwò yìí epo ò ní kéde ikú nìyí mọ́ o ẹyẹ ò ní kéde ẹyẹ mọ́ ọmọ ènìyàn ò sì ní fohùn sí ènìyàn ẹ wá rí wípé bó bá ṣe tọ́ ló ṣe jẹ́ àmọ́ dáa àbíyèsí o ìfà àbíyèsí tọ́jú ọ̀rọ̀ rẹ yé mi àmọ́ kí lọ́nà àbáyọ. àbíyèsí aláṣẹ ìkéde ìṣà kò sí ṣíṣe kò sáìṣe gbogbo wa la mọ̀ wípé ohun tí ń ṣẹlẹ̀ yìí ẹni tó bá ti jalè ń lu ọ̀jájá onídàájọ́ tà ń ṣe fún un. bẹ́ẹ̀ni onídàájọ́. àmọ́ ẹ má jà á mọ́ ọ̀tàjẹ̀ ńlẹ̀ láì tọ́mọ́ ẹjẹ́ awádìí ohun gbogbo dájú ká tó mọ kí là á ṣe. ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣẹ̀ tó jẹ́ wípé ohun tí wọ́n fi lọ́wọ́ òun ṣe tiwọn tí wọ́n sì tẹ̀jẹ̀ wọn lẹ̀ tó dodidi ìlú. ọ̀pọ̀lọpọ̀ ni òṣìmọ́wọ́ tí ọ̀mẹ́sẹ̀ ibi bára wọn wọ́n ṣàjòjì lára wọn bọ́rọ̀ bá wá rí báyìí akúkú lọ́ọ̀sà òjájá ń lu wa tá a sì mọ̀ pé kì í jobi àbàtà bẹ́ẹ̀ ni kì í wádìí èèyàn ẹjẹ́ á lọ rèé fún ní ohun tí kì í jẹ bá a bá fún òòsà òjájá ní ohun tí kì í jẹ fúnra ara rẹ̀ ni ó fojú láabi wọn nítorí wípé kurukuru tẹ̀ ń wò yìí ìránṣẹ́ elédùn àti ìgbọ́bá rí ni o ìlú tó pẹ́ kì í gbọ́bá rí ìlú tó bá sì ti wọ̀ kọ́dí ìbọn ó bá fìjì pa gbogbo ẹ̀wọ̀n tó dúró ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n sì ti ń tàyè aláìṣẹ̀lẹ̀ òun ni kurukuru wọn ń bá wọn jà àmọ́ ìtẹ̀lẹ̀ owó yìí lé ọba wa rí bẹ́ẹ̀ kábíyèsí ẹ fún un láṣẹ kí n lọ rí má jẹ́ èèyàn àtúbí àbàtà wọ́n bá mọ fi tójọ́ mẹ́ta òní ara ó ní tọ̀hún fún ni. ẹ fàṣẹ sí kábíyèsí. kábíyèsí o. wọ́n ti fàṣẹ sí. kábíyèsí o. kábíyèsí bàbá mi kábíyèsí ẹ dákun ẹ má fàṣẹ sí. ẹ má fàṣẹ sí o. ẹ̀yin ìlú ẹ dákun kábíyèsí ẹ má fàṣẹ sí. adéwálé ọmọba adéwálé ọmọba ewo ń tiẹ̀ lẹ́kọ̀ọ́ nù tó wà nílẹ̀ kò yé mi. adéwálé ọmọba jọ kí ni ti tiẹ̀ tó fò gìyà láti inú ìyàwó tó bọ́ sí àyìn ṣé o mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ ìlú lọ́wọ́ ni ó wá ní ọmọ àpàṣẹ tó sì mọ̀ pọ̀ gàrà olóṣèlú ọmọkùnrin tó wà nílẹ̀ yìí. ìyá mi olórí. ẹ̀yin ìlú mòye wọ́n ní tí ọba nídìí iṣẹ́ ìdédéṣẹ́ nǹkan kan ń bẹ lódò okùn adéwálé tó fẹ́ fò ta ẹjẹ́ wí tẹnu rẹ̀. kábíyèsí bẹ́ẹ̀ ni nǹkan bẹ nínú mi bẹ́ẹ̀ ni ẹ̀yin ìlú bẹ́ẹ̀ ni òótọ́ ni. sọ jáde. ṣẹ̀dá kú o mo mọ̀ pẹ́ mo mọ̀ pẹ́ mo mọ̀ pẹ́. ọmọ mẹ́kùn láàyè ọmọ mẹ́kùn láàyè iná ni ọmọ rárá. ọmọ mẹ́kùn láàyè ọmọ mẹ́kùn láàyè. nígbín ni o ẹ̀wù ni mo fi hàn sí mi. Àdìgún ọ̀rẹ́ mi Adéwálé èmi ló sí ọ. àbúrò rẹ wá bá mi láàfin níṣẹ́ ló lóun mí kanlẹ̀ kí ló sí ọ gan. Adéwálé ikú rẹ mò ń kú lọ n kò gbọ́dọ̀ parọ́ o ikú rẹ mò ń kú lọ o. ó dáa bó o bá mọ̀ pé nǹkan ń ṣe ẹ́ ǹjọ́ dánù lù yìí kí ìyá dẹ̀ máa jẹ kí inú mi dẹ̀ máa dùn n kò mọ ní o kò yé mi kí ìyá máa jọ̀rẹ́ mi kí inú mi dẹ̀ máa dùn. ìyá jèmi ọmọ ọba èmi odidi Adéwálé wíwọ́n epo àbá ìrówó rà ìyà jẹ mí kẹ̀ àbí àgbà mi àbí mo ti ń rún òsì. Adéwálé ìyà ń jẹ èmi ò lè tán ẹ ìyà ń jẹ ṣé n wá gbé ẹ débẹ̀ kí n já ẹ tán gangan kó o mọ̀ ọ̀yà dé mọ̀. Adéwálé sórí láàárọ̀ yìí mo jáde mo bá gbọ̀nà bí abẹ́ igi yẹn níbi àti máa ń tayò mo ráyìn kẹ owó àtàyìn láre mo dẹ̀ rí àwọn méjèèjì ṣe náà ń lọ́ mọ́ra àwọn báyìí.
àìkẹ́ tèmi. bẹ́ẹ̀ni. àìní olórí burúkú òsì wọnú. ẹni sùn níbi ajá sí yóò ṣe àyè mọ́ o kò yé kó tó rò ẹ̀gbọ́n mi lórí ọ̀rọ̀ obìnrin lẹ wá kárí bọnú sí lẹ ń gbin lẹ ń dún bí ẹni tó fẹ́ bímọ tó ń pé ó yá bí ó yá gbin fún ó ti wá yé mi obìnrin ò ó tún wá jóbìnrin ọ̀rẹ́ yín ẹ̀rí pẹ̀ mọ́ tó ń ṣe yín koríko lè dùn mí fún yín ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ obì ni. obì. èyí mi o dákun o dákun o wọn wí yẹn kò yé mi dáadáa o mo lè fẹ́ kó o ṣàlàyé yé mi dáadáa kó yé mi kí ni ilé ayé tèmi àtòbí kí ló fi papọ̀ mọ́ra wọn. wọ́n ṣe wọ́n ṣe gbá mi bó jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni ọ̀rọ̀ orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bí nkú lé ni. èmi máa kú sórí ọ̀rọ̀. ẹ̀yin méjèèjì. fi ilẹ̀ Àdìgún. ọlápọ̀ wà bí ni o. fi ilẹ̀. ìwọ ló jẹ́ o. máa bẹ́ ẹ wíjù n kò gbádùn n kò sọ. Àdìgún ọ̀rẹ́ mi. èmi ò bì. Àdìgún ọ̀rẹ́ mi fi ilẹ̀ o. ṣé o mọ̀ pé ìmùlẹ̀ ọ̀rẹ́ lèmi àti ẹ̀ àtijọ́ tá a sì ti ń sọ̀rẹ́ wa ìdálẹ̀ rẹ rí ìwọ náà ò sì dalẹ̀ mi. kò lè da ẹ. sórí lè tí mo gbọ́ yìí. yóò gbà. Adéwálé inú bí mi. kí ló dé tó ṣe báyìí èdè ṣé wọn kò gbọ̀pọ̀ náà bá kí n jagun bí ẹrú ni ọmọ bá gbọ́dọ̀ jagun bí ẹrú ikú ẹrẹ mò ń kú lọ ṣé wàá rí ọ̀nà àbáyọ ya máa lò èmi rò yé jẹ́ ń gbé ẹ débẹ̀. àfi bẹ́ẹ̀ o. ó ti yẹ kọ́rọ̀ mi yí ọ o ò sàsọ méke bí ọmọ ọlọ́rọ̀ méjì bá sì fẹ́ra wọn ìyẹn ni pé ọlá yí wọnú ọlá mo nífẹ̀ẹ́ rẹ ó sì ti yẹ kó o jẹ́ mi níhò láti yẹ ẹjọ́ yìí. sákì o. o ṣeun ọba ń kí ọ. nítorí yín fín. ọ̀gá rẹ̀. àmọ́ ọ̀rọ̀ tẹ́ gbé wáyé ẹja ni kì í ṣàkàn ó ti bọ̀. bí ibo. ó ti nọkọ àfẹ́ náà bẹ́ẹ̀ ni. dákun àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́mọdé bá ròyìn aṣọ àkàrà nù oyin rèé Adéwálé rèé ọkùnrin tí obìnrin fi ń ṣàdúrà pé kó rí dákun jẹ́ mi níhò ìwọ náà rẹwà lọ́mọbìnrin ó ṣe é fi hàn láwùjọ ó ṣe é mú lọ sóde afẹ́. bí mo ṣe wà kí n bá sọ̀rọ̀ jù àwọn èèyàn máa ń rò pé mo ti ń tàṣírí ọmọ ọba síta ni o ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wo yẹn èyí lè fi mí ṣeré. ọmọọba. ọba ń kí ẹ. ọmọọba ilé ìfẹ́ o ilé ìfẹ́ Àyìnlá ọkọ mi lẹ̀. dákun mo nífẹ̀ẹ́ rẹ ni o tí ì bá ṣe pé ìfẹ́ rẹ jẹ mí lógún pẹ̀lú ipò bàbá mi àti ipò mi nínú ìlú yìí ìní káwọn ẹ̀ṣọ́ wa gbé ọ kán sì gbé ọ wá sínú yẹ̀wù mi. ṣé bí bẹ́ẹ̀ ṣe ń wo yẹn ọgbọ́n yìí wà lórí rẹ̀ ètò kankan ọgbọ́n èmi yìí ló ń lò èmi rẹ̀ mo fún lọ́pọlọ yóò ń lò. ó máa gọ o èmi ni pé bó bá fẹ́ lo ipò rẹ̀ ó nìkan wá gbé mi wá fún ọ. n kò jẹ́ kó mọ̀ sórí kò bá mi jẹ́ kó yé Àmọ̀kẹ́ ibi bó bá lè fẹ́ èmi. bí ò bá ṣe pé ọlá kábíyèsí tí mo wò mọ́lá ǹbá ní kí náà mú ọ. jẹ́ sọ fún ọ ní ayé rẹ tó bá tún dá lọ́nà tó bá mi sọ̀rọ̀ òsì ọ̀rọ̀ máa ní kílẹ̀ kó lanu kó gbé omi. kókò fẹ́ mi ayé ẹ̀ ti dà tọ́nu kò sọ pé ó ti gbọ́. nǹkan rẹ máa ń wò lẹ́tẹ̀ẹ́ náà àbúrò ọ̀rẹ́ mi wọ́n pẹran tó níwò ìgbín tẹ́ náà máa ń yọjú. bó bá yá yín ẹ wá bá mi. Fáyínkẹ́ Fáyínkẹ́. Sákìó ẹja àbákan. àbórí àbùrù irú ọ̀rọ̀ òfò ló ń bá mi sọ akọ̀kọ̀ ẹja ni. Sákìó ẹ dúró. ìjọba sọ tí dùn ẹ̀ kàkà kọ́gbọ́n téèyàn bá sọ wọ́n máa fìyàn dágun lá. Adéwálé
ìyá mi. ṣé torí wọn tí mi àti rẹ̀ ń sọ mí yẹ̀wù ó ṣe bínú bọ́tà ló jẹun tí mo gbé fún ọ. olórí tí ẹ bá ṣe pé ẹ má fojú ọmọ eke wò mí ṣé irú mi ló yẹ kí n ṣe nǹkan láàrin ìlú kí n náwó sí nǹkan kó wọ̀ mí mọ́tò. Adéwálé mo máa ń sọ fún un pé ní gbogbo ipò rẹ láàrin ìlú kò ṣe òun ló náwó sí nǹkan tọ́wọ́ rẹ ò ní tó àwọn tí máa ń fọyọ̀ fún gbogbo nǹkan tó bá ń ṣe. ìyá mi Àṣàkẹ́ láti yí ọdún yìí tí ti ń bá sọ̀rọ̀ ọ̀fẹ́ sọ wá yẹ kó má jẹ mi ní o. sọ̀rọ̀ Àṣàkẹ́ ló yẹ kó mọ̀ sunkún báyìí. Àṣàkẹ́ tó lọ ṣe ń sunkún ló ṣe lè jẹun nù lé ó dáná tó bá yẹ pé lórí ọ̀rọ̀ Àṣàkẹ́ nì ìbá kábíyèsí sọ láàárọ̀ ọ̀la ó kúkú mọ̀ pé kò sí nǹkan tí kábíyèsí náwó sí táwọn ò ní tó ó mọ̀ pé tá a wà nínú ìlú yìí wọ́n pe mọ̀lẹ́bí rẹ̀ á sì pàṣẹ fún un. ìyá rẹ̀ tó wá yẹ kó jẹ́ Àyìnlá rándanrandan ni ọmọ bá ń dúró bí láàrin ìlú bàbá mi. ṣọmọ tí ń sọ fún ọsìn tí ó dàárọ̀ ọ̀la ń pe kábíyèsí ó yànjú gbogbo rẹ̀ fọkàn rẹ̀ balẹ̀ ó yá ṣòkó wà lọ jẹun kọ mi ọmọ ọlá ó yá wà lọ jẹun. ẹ ń ṣèlérí gbogbo rẹ̀ ó nojú tù ú ìsonúlé. pé kábíyèsí ó dá sí i. lọ́ọ̀rẹ́ jẹun kábíyèsí ó dá sí i. ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. ń jẹ́ ìyá ìṣòṣò nílé ọkọ mi. ọmọ mẹ́kùn láyé ọmọ mẹ́kùn láyé iná ni ọmọ rárá. ọmọ mẹ́kùn láyé ọmọ mẹ́kùn láyé iná ni ọmọ rárá. iná ń jó kiri ọ̀sá ọmọ mẹ́kùn láyé. sáàkì o yọ̀dà fún ẹ káre. sẹ́ẹ̀rí èní ìyá ọmọ bá dẹ̀ ti dé báyìí á dẹ̀ gbọ́dọ̀ tún sọ̀rọ̀ tó pọ̀ jù mọ́ ibi á fẹ́ fọ̀rọ̀ sí òun rẹ̀ kẹ́jẹ́ kó wà bẹ́ẹ̀ ẹ fọkàn yín balẹ̀ o bó ṣe jẹ́ rèé yẹn. Adigun ìwọ ọgán lè rẹ̀ ń bà mí. lọ́nà tọ̀rọ̀ wà. má jẹ́ kẹ́rù bá yín mọ́ wọ́n ti jó mi lẹ́nu kò dẹ̀ ń rojọ́ kiri mọ́ àbí ń gbọ́ n kò rojọ́ kiri mọ́ ẹ̀yẹ fọkàn yín balẹ̀ ṣé ẹ rí wọn ẹ̀mí fẹ́ rí kẹ́ṣá ti ṣe tẹ́ bá ti ṣe nǹkan tí ọmọ bá fẹ́ ẹ lè ní ṣòro ẹ̀yẹ ṣàwà ọgbọ́n gbogbo wèrè yẹn bá ní lórí ẹ lò ẹ ṣàtàn Àyìnlá bọ́tà látinú ilé bẹ́ẹ̀ bá ti tan Àyìnlá bọ́tà báwa ti rí mú pẹ̀kẹ̀ àmọ́ pàdé láàfin. kékeré rẹ káyìnlá bọ́tà nù ilé àmọ́ ìyájọ́ wí ńkọ́. ìyẹn kó máa lè. ṣe ọ̀rọ̀ lórí owó olóòtú wa owó ni kékeré jù nínú ìrìn àjò Adéwálé sáàkì o bá a ti ń lọ owó lẹ fẹ́ lọ gbà. mo ní ẹ lè ní ṣòro. owó lẹ fẹ́ lọ gbà. sáàkì o mo sọ fún yín ẹ lè ní ṣòro ẹ lè ní ṣòro níyẹn tí mo rẹ kí n tún kọjá. ẹrù rẹ ń bà mí. ngù lè ṣe ìdá fún yín ibi yìí kò ní láì. jagbajagba ọ̀rẹ́ o ọkọ ní òjò àlè ní òjò ó lù bọ́ gàngán báyìí ebi ti fẹ́ rún pamọ́ bí. ṣé ẹ wá rójú ayé àfẹ́ rójú ayé ṣé ẹ wá rí i pé ẹni agbójú okùn lé òjò ni agbá bó bá jẹ́ wípé kì í ṣe pé àbí àwọn tó lu mọ̀nà àbí wọ́n léèrè ọ̀rọ̀ àbá mẹ́jọ aláìṣe àbálọ̀ rí tásògùn yéèsì ṣe ẹ ti díje ọ̀rọ̀ báyìí. Adéwálé àmọ́ ju gbogbo ẹ̀ lọ o kábíyèsí ọmọ ọba ni ipa tá a bá pawó a gbọ́dọ̀ pọ̀ gbẹ̀rì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó fọlá jùlọ ní ọlọ́ọ̀ṣọ́rú ẹ̀wù ọ̀rọ̀ ẹ tí ò ní láàkáyè ló sọ bẹ́ẹ̀ ni. Àyìnlá orúkọ ẹyọ ọmọ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá àwọn ìyá ẹ̀. Ifá kí lọ́nà àbáyọ báyìí torí pé ẹnu wo láàfin sọ fún gbogbo aráàlú pé Àyìnlá ò mọ nǹkan kan pàdé ìṣẹ̀lẹ̀ gbogbo wa la sì mọ orú òfin tó wà pé ń bá jalè. kábíyèsí aláṣẹ kejì òrìṣà kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o ẹ̀sìn ọba kúkú jẹ kó pẹ́. ẹ wo kábíyèsí
ìbí òkúkú jù bí bá ti bẹ́rù la bọ́mọ. bẹ́ẹ̀ni ọ̀nà lè sọ orí fa. ìbí òwò kábíyèsí bíbí ìbájà tó bá wọnú ìlú tó bá gbọ́mọ mẹ̀kúnnù lọ wọn á ní ó kárùn ó kó gbogbo láṣẹ ibi ìdílọ. àmọ́ tó bá wọnú ìlú tó bá gbọ́mọ ọba wọn ò sọ pé gúndé kábíyèsí o bá a bá fẹ́ kó ń burúkú ó mọ̀ ṣubú ló ń burúkú kó ń burúkú ó mọ̀ ṣubú ló ń burúkú àfi kádéwálé ọmọ ọba wa gbọ́ gbàgede káláàgbó lu gbogbo agbó kárí gbogbo ìlú kí gbogbo ìlú ó pé bí bàṣáàfin kádéwálé ó sì wá fẹnu ara rẹ̀ sọ̀rọ̀ tó pa máìlá kí gbogbo ìlú ó fi mọ̀ wípé abẹ́ aṣọ kábíyèsí ni nǹkan ti ń ṣẹlẹ̀ torí wípé bẹ́ẹ̀ bá kọ̀ bẹ́ẹ̀ bá tẹ̀lé ohun táwọn ò ní lórí kábíyèsí o eku ò ní ké bí eku mọ́ ẹyẹ ò ní ké bí ẹyẹ mọ́ àfàìmọ̀ kí ló rẹ̀ máa forí àpèrè pìtọ́ ó. Adéwálé ó tó jáde lóṣù yìí. Àgbà tó bójú mi jẹ́ ọmọ burúkú yìí tí mo sì máa ń bọ̀ sọ̀rọ̀ níyẹ̀wò gbogbo ọgbà. Ojú ọba jẹ́. Ó ṣe ibà. Ẹ ṣe bàbá. Àyìnlá wo búndùkì. Kábíyèsí o. Ẹ mú Àyìnlá kẹ́ ẹ jẹ́ owó ẹ̀. Ẹ gbọ́ gbogbo tẹ́ ẹ bá gbà lọ́wọ́ rẹ̀ dá padà fún kẹ́ ẹ wá má jẹ́ ọtí lọ kó padà wá rí mi láàfin ó lẹ́bùn pàtàkì tí wọ́n ìta lọ rẹ̀. Kábíyèsí. Búndùkì. Kábíyèsí. Ẹ wá mú Adéwálé. Ẹ mú lọ sí olùkọ́ ẹ̀ tì mọ́lé. Kábíyèsí. Kí ló wà lẹ́nu? Kábíyèsí. Ẹ mú kẹ́mu. Kábíyèsí. Olórí. Ẹjọ́ mo lálẹ́. Wo àbí wá tẹ̀lé. Bẹ́ẹ̀ni ọ̀tún kí olórí ọ̀tẹ̀ lọ́mọ ẹ̀ lọ́nu túbọ̀ ẹ̀ ṣe máa ṣe làákà ìbáyìí. Ọpọlọ ò sí nínú ọ̀rọ̀ ẹ̀. Ẹ ní sùúrù fúnra yín. Ọpọlọ ẹ̀ dàbí ọpọlọ ayé náà ni. Èmi bẹ́ẹ̀ ni mo sọ gan ronú bí ẹ̀fọn. Iná ń jó ògiri òsá ọmọ mẹ́kùn láyé ọkọ̀ gbọ̀ngbọ̀n òkìtì gbọ̀ngbọ̀n erin làkàtàbù kọjá ẹran ń gọ́dẹ̀ níbikíbi ọmọ mẹ́kùn láyé aníkìláyà obìnrin àtàbàtìbí òpó kan bí sí àǹdọ̀nú èèyàn tí ó ṣe é kọlù ikú ńlá ni tí ń pa kúnjẹ. ọmọ mẹ́kùn láyé ọmọ mẹ́kùn láyé iná ni ọmọ rárá. ajẹrẹ gbóná tẹ́títẹ́tí ọmọ mẹ́kùn láyé òkè tí rí mami obìnrin ẹ̀gún ọ̀gàn jogbo bí oró yàgbóyàjú jìnnìjìnnì iná gorí ilé ó fẹjú òrùlé tí ń bàjá mọ́lẹ̀ o aṣòro kò aṣòro dúkọ sí aṣòro fìjà lọ ní ajá tó lóun fẹ́ dùbú ẹkùn ìyẹn ń fi kú ṣeré ni. ọmọ mẹ́kùn láàyè ọmọ iná gorí ilé ó fẹjú òrùlé tí ń bàjá mọ́lẹ̀ o aṣòro kò aṣòro dúkọ sí aṣòro fìjà lọ ní ajá tó lóun fẹ́ dùbú ẹkùn ìyẹn ń fi kú ṣeré ni. ọmọ mẹ́kùn láàyè ọmọ mẹ́kùn láàyè iná ni ọmọ rárá. mọ̀nàmọ́ná ṣojú ọ̀run yẹ̀rìyẹ̀rì ọmọ mẹ́kùn láàyè kókó bí ọ̀tá lábẹ́lábẹ́ òfin mọ̀nàkànnàkàn ọmọ nù ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń ṣeré oko láàlò láàlò òjò ńlá tún tẹ̀dí ògiri mẹ̀yẹ̀ àti dúró gungi àní àti bẹ̀rẹ̀ gungi ọ̀pọ̀lọ́ níṣojú ejò níṣojú ejò ní ó ṣe. ọmọ mẹ́kùn láàyè ọmọ mẹ́kùn láàyè.